Welcome on board. Hello. How are you, everyone? Welcome on board. Ẹ̀yin tèmi ndé lóko. Ẹ káàbọ̀. Welcome to David Hamilton Voice. With your main man here, Akogun Tunde Omabagun. Reaching live from City of London, the capital of the United Kingdom. Please share and invite your friend. Welcome on board, everyone. Kenny Gani, welcome on board. Thank you. Bless you. Please share. Invite your friend. Ẹ̀yin tèmi ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa. Ètò lórí David Hamilton Voice. Eléyìí tí a fi ìdí ẹ̀ kalẹ̀ sí olúìlú United Kingdom wọ́n pè ní London. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ní Akọ̀gun olóyè Akọ̀gun Túndé Ọmọabàgùn. Ló ń ké sí ni pé ẹ káàbọ̀ sórí David Hamilton Voice. Eléyìí tí olúìlú iléeṣẹ́ wa wà ní London. Ẹ káàbọ̀. Ẹ ṣé. Arike King, welcome on board. Welcome on board. Welcome on board. Welcome on board, everyone. Welcome on board, everyone. Welcome on board. Emmanuel Chino, welcome on board. Welcome on board. Ẹ má bínú ẹ̀yin tí ń bá porúkọ yín dáàmú kí mi ò rí mo ti lo ọ̀dà kí mo ti lo yín sí. Ẹ ṣé ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Please share. Share. Invite your friend. Christopher Martin, welcome on board. Alessandra, welcome on board. Yeah. Ẹ̀yin tèmi nílùú Oǹdó lọ́hùn mo lè wà. Ẹgbà kò tí wá, ẹgbẹ́ ṣé àwà gbogbo ẹwà kẹwàá jókòó. Part 2. Asọ̀rọ̀ létí lọ́jọ́ pé à ń dúró de. Thank you, Christopher Martin. How are you? A ní ìkànnà gbé wá fún wa nípa ọ̀rọ̀ ìyàwó gómìnà wa nílùú ìpínlẹ̀ Oǹdó, Mrs. Akeredolu. But another one tó wá yọjú àti ẹ̀ tí gbọ́ láti ẹnu wọn láti gbàdá ti sọ fún wọn pé kàn sí wa lórí ètò yìí. But àti gbọ́ láti ẹnu wọn láti gbà yẹn àti ń dúró torí pé wọ́n ní àgbọ̀ tẹnu ẹ̀kan dájọ́ àgbà òṣìkà. Àti wá dúró pé kí Mrs. Akeredolu kàn sí wa lórí ètò yìí. But àti gbọ́ bóyá wọ́n parọ́ mọ́ wọn ni o, bóyá òótọ́ ni o, bóyá scammer ni wọ́n ni o, bóyá wọ́n ṣe scammer o, bóyá wọ́n olùyàn jìbìtì o, àfẹ́mọ̀ òdodo ọ̀rọ̀. But àti gbọ́ látọ̀dọ̀ wọn. Bí a ti ń dúró ní another case mi tún yọjú. Another case mi tún yọjú. Wọ́n ti fi ẹ̀sùn kan arábìnrin tá à ń dárúkọ yìí, ìyàwó gómìnà Ondo State yìí, tó ń pè ní Mrs. Akeredolu yìí. Wọ́n gbogbo olóògùn lórí alábàáwọn abáyé sàn yìí Yorùbá. Ọ̀dọ̀wọ́ ké o tó bá jẹ́ bẹ́ẹ̀ o
àti gbé wá sí títí gbọ̀nyìn lálẹ́ yìí. Awanta John, welcome on board. Ade Omoluabi, welcome on board. God bless you. Please share. Thank you, Awanta John. Thanks for the share. Thank you, Awanta John. Now, ibi tí a ti dúró gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ́wọ́ nípa ẹ̀kọ́ tó ń sọ pa ìyàwó Ondo State Governor. Ẹ bá rántí pé a bèrè lọ́jọ́ kìíní pé ṣé scammer ni wọ́n àbáwọn kì í ṣe scammer nípa foundation tó ń dálẹ̀ nípa cancer kìíní tó ń dálẹ̀ tó ń fi ń gbowó lọ́wọ́ àwọn aráàlú pé tó ń gbé obìnrin tó ní cancer tó ń fi fọ́tò ẹ̀ tó ń fi sí foundation tí pé obìnrin náà fi rèsì owó títí obìnrin yẹn fi kú tí ìyàwó gómìnà Ondo State tí ò rí sójú. Ó ṣe ní láàánú kò sì bá lo fọ́tò yàn wọ́n ta ẹni at least bá lo fọ́tò yàn gbogbo tí yàn bọ́ra sí òhò ní tó bìnrin kó tó lè bọ́ra sí òhò pé kí wọ́n rí gbogbo ara òun kò ti dójú ẹ̀ ni bó mi fẹ́ repeat nǹkan tá a sọ lọ́jọ́ yẹn sọ ẹni tí ò bá mọ̀ pàkí kó lọ káàbọ̀ àti ìyàbọ̀ káàbọ̀ sórí ètò ẹ bá ṣe àbẹ̀ṣẹ́ wọlé ẹ máa ṣe program mi ẹ jẹ́ kó dé gbogbo everywhere àní ẹ̀kẹ́tọ̀ fún àwọn èèyàn tí ò mọ̀ pé a ti bẹ̀rẹ̀ kí ni ẹ̀tọ́ wọn pa ti bẹ̀rẹ̀ torí pé mo sọ lọ́wọ́ kí mo ní mo sọ fún wọn kán block mi lórí ọ̀dọ̀ wọn lọ́jọ́ yẹn ìgbà tí wọ́n hack account wa mo ní kán block mi many of them wọ́n ti mọ̀ pé account mi ti wà òkè padà so ẹ bá wa sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ ọ̀rẹ́ mi pé account mi ti wà òkè padà kan unblock mi torí mi ò sọ pé kan block mi kí gbogbo wọn block mi time yẹn so ẹ sọ fún gbogbo wọn kan unblock mi padà the account is okay now ẹ rántí time yẹn tó mọ̀ pé everybody kan block mi time yẹn but the account is okay now. Kí mo try àti sọ ni pé mi ò tún lè padà sẹ́yìn torí pé ẹni tí ò bá mọ tí ò bá wò tàkọ́kọ́ yẹn kó lọ wò ó wà ní tí ò sí bí gbàtà ṣe tàkọ́kọ́ yẹn kó lọ wò ó nínú David Hamilton wọ ọmọ àrí bẹ́ẹ̀ ọmọ àrí kéèsì tá a ti ń pa arábìnrin tá à ń sọ yìí nípa bí wọ́n ṣe lo fọ́tò arábìnrin kan tí ó ní cancer of the breast tó dẹ̀ fẹ́ ìrànlọ́wọ́ lọ́sọ̀dọ̀ wọn tó bá ìrànlọ́wọ́ lọ́sọ̀dọ̀ wọn tí ó bá ìrànlọ́wọ́ lọ́sọ̀dọ̀ wọn nígbà pé arábìnrin fi kú tẹ́kí fọ́tò arábìnrin náà lò tó ń fi fún wọn lówó kiri àti ọ̀dọ́ bá àti ìjòyè gbogbo àgbáyé tó ń rìn sí millions of millions torí pé fọ́tò arábìnrin tó ń rí náà rìn sí owó yẹn bọ̀ tí arábìnrin fi kú ìyàwó gómìnà Ondo State kò rí arábìnrin sójú tó fi kú tí obìnrin mèkì gbogbo effort láti rí ìyàwó gómìnà Ondo State táwọn kú sí Mrs. Akeredolu tí arábìnrin refuse àti rí obìnrin tó rọ pé ọjọ́ tí ọkùnrin obìnrin rẹ̀ tó wá ní opportunity láti rí sọ pé torí pé obìnrin yìí ó pé kò book appointment láti rí kò sínú appointment tí arábìnrin Akeredolu yìí refuse àti rí arábìnrin láti bínú padà sílé welcome but Topsy share láti bínú padà sílé arábìnrin tá à ń sọ yìí ti kú ń sìn gbogbo ẹ wà nínú ṣó tá a ṣe lọ́jọ́ yẹn ẹ lọ wò ó ń bẹ̀ adé pé a ní David Hamilton kìíní bíi so lórí ètò lára lọ́wọ́ sí òun náà ń pè ní People's Court David Hamilton People's Court mo sọ fún yín mo ní oríṣiríṣi la máa ń tún lórí ètò yìí but a ní táyì tá máa ń ṣe tá máa gbé wá fún wa à ń pè ètò yìí ní David Hamilton People's Court so ẹ̀yin aráàlú lè máa dá ẹjọ́ ti yìí ní because I had to try láti get in touch pẹ̀lú láti sọ láti pè wọ́n lẹ́jọ́ sórí People's Court yìí àdè fún time láti wá sọ̀rọ̀ bóyá wọ́n parọ́ mọ́ wọn ni thank you welcome on board
láti wá sọ̀rọ̀ bóyá irọ́ náà pamọ́ bóyá òótọ́ náà pamọ́ bóyá irọ́ ni bóyá òótọ́ ni but wọn wá wọn dey try to get in touch pẹ̀lú wa so ní choice láti máa bá kéèsì náà lọ ní choice láti máa bá lọ because agbóni àgbà àti ìgbà náà agbóni àti ìgbà bọ̀tà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí bá kéèsì lọ tẹ́ bá dẹ̀ yà tẹ́ bá ń bá kéèsì lọ títí tá a bá dẹ̀ rí wọn bàbá máa fún àwọn gíìtì ni ọ̀ka discharge wọn ẹ̀mọ́ yìí náà lè máa fún wa ní ẹ̀yìn machine bet láàrin tá à ń sọ yìí another one tó wá gbórí yọ nípa arábìnrin Mr. Akérédolú yìí wọ́n tún gbé ẹjọ́ wọn wá sí Mrs. Betty Akérédolú yìí wọ́n tún gbé ẹjọ́ wọn wá sí People's Court ní David Hamilton People's Court yẹn arákùnrin kan fi ẹ̀sùn kan obìnrin ìyàwó gómìnà Ondo State yìí wípé a máa pe arákùnrin yẹn sìn ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn wípé ìgbà tí àwọn ń drive ọjọ́ kan àwọn ń drive bọ̀ láti ìlú Àkúrẹ́ sí Ondo sí lọ́dẹ Òkìtìpupa àwọn ń lọ lọ́nà ìyàwó gómìnà wa ká mọ̀ pé Mrs. Akérédolú pẹ̀lú àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú àwọn ọlọ́pàá wọn pẹ̀lú àwọn tó bẹ̀rẹ̀ dùn wọn tí wọ́n pè ní ìlú Nàìjíríà àmọ́ ẹni tó ṣiṣẹ́ fúnjọba gbogbo olúkálùkù ló lo police escort gbogbo olúkálùkù ló lo police escort nílùú Nàìjíríà mọ̀ pé àwọn òbí tó ń náwó wá sí nìyẹn àwọn tí ò tọ́ sí escort wọ́n gbé escort gbogbo pòlìpòlì bí wọ́n ná gbogbo owó wa sí nìyẹn because nílùú ìlú táwa wà ń bí yìí ní civilized world kí ló kan ìyàwó mayor kọ́rọ́ kó n fẹ́ ní police escort tá máa tẹ̀lé kiri ojú títì tá máa waste owó wa tá máa ní ọ́fíìsì tá máa ní gbogbo ẹ̀ àyẹ̀wò yọ ní gbogbo bíi ìyàwó tó ní Blair ó wọnú train lọ́jọ́ kan báyìí bí a ṣe kò sàn ìsanwó train àbí mi mọ̀ kó tó happen time yẹn tó ń fine yẹn ìyàwó prime minister nìyẹn time yẹn o talking about this àwọn tìlú wa nílùú tàpé nílùú Nàìjíríà èyí tó bá wù wọn náà ṣe ń bẹ̀ ẹjọ́ yẹn tí mo bá rí kó má bínú sí mi tí má rí màá dárúkọ yín tí má rí yín bí yẹn tí mo bá rí má bínú sí mi so ẹ jẹ́ ká ẹ̀ máa bẹ́tẹ̀ lọ́mọ́ bá ṣe tó máa polúkọ yín wá ń bá ẹ̀ máa bínú ẹ bá jẹ́ ká má rí pé à ń dẹ́ tòsí méjì ẹ bá wa ṣe àìtó yìí because ẹ bá ṣe ń wọlé ẹ bá wa ṣe àì ẹ má kàn wò wá ẹ bá wa pín kiri àdé gbogbo àwọn tí mo sọ pé ó ti block mi ẹ jẹ́ kàn wọ́n block mi padà tí mo sọ pé kàn block mi táwọn ẹ jẹ́ kàn wọ́n block mi ẹ bá sọ wọn pé iléeṣẹ́ wa ti wà òkè padà àti wà òkè padà ṣe jẹ́ kàn mọ̀ pé àti wà òkè padà. Jamiu Ibrahim, God bless you. I trust you. God bless you, Jamiu. Welcome on board. So, ní ìyàwó gómìnà yìí ń bọ̀ pẹ̀lú àwọn ọ̀ntọ́rọ̀ ẹ̀jẹ̀ mọ́ ṣe ń bọ̀. Ẹ mọ̀ pé ìwàkuwà náà máa ń wà ní Nàìjíríà tó pé wọ́n fi pé àwọn làwọn ń lọ̀nà. Wọ́n overtake àwọn mọ́tò tó ń bọ̀. Arákùnrin láwọn ń drive bọ̀ the other side of the road. According to a máa pè wọ́n wọlé ní sábàlì gẹ̀ẹ́tì ọ̀dọ́ ìkíní àwọn pè wọ́n báwọn ṣe ń drive bọ̀ because mi ò nífẹ̀ẹ́ mo máa ń láì pé kí ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ tó sọ kádọ́bà bẹ̀rẹ̀ sí dájọ́ bí bá lè gẹ̀ẹ́tì wọn wọlé kápẹ́ arákùnrin kó tó fẹ́ kó fẹ́ ẹnu wa rojọ́ báwọn ṣe ń drive bọ̀ according to the man ni mo ṣe ń overtake bọ̀ ẹ jẹ́ ká tiẹ̀ pè wọ́n náà because mo sọ fún mi ní pé mo ò láì pé kí n sọ bí kó lè dùn kó lè dá kí lè gbọ́ dáadáa bá ti pé mo kò ní dùn ẹ̀ ní understand kó ní mo tí arákùnrin fúnra rẹ̀ ò bá pé tí ò bá tó fún arákùnrin fúnra rẹ̀ tí ò bá fẹnu ẹ̀ sọ ó bẹ́dà kó fi ẹnu ara ẹ̀ kó fi sọ fún ẹ̀yin adájọ́ ní
Mr. Bolu, welcome on board. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Yes, sir. Ẹ káàárọ̀, sir. Ẹ káalẹ́ àti wà lórí ètò. But kí n tó gbé yín kúrò ní ẹ jẹ́ ká kọ́ rojú yín náà. Ẹ jẹ́ fi kámẹ́rà pè é kọ́ rojú yín náà. Ṣé wàá bí tẹ́lẹ̀ láti rojú yín? Okay, sir. Ẹ̀kọ́ rojú yín máa gbé yín kúrò lórí kámẹ́rà tẹ́lẹ̀. Tòkò kan lè mọ ìtẹ̀lẹ̀ wàá fẹ́ ní ọjọ́ fún aráàlú. Kọ́ lè mọ ẹ jẹ́ ìpè nípa ẹ jẹ́ ìtẹ̀ sí kámẹ́rà. Okay, sir. Mo ti tẹ̀ sí kámẹ́rà ń sìn. So àwọn adájọ́ wa ní People's Court wọ́n á lè bá yín dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyá ìtàn kámẹ́rà ọ̀dọ́ yín. Ẹ̀tàn kámẹ́rà yín ẹ̀tàn kámẹ́rà tọ̀dọ̀ wa ń bì. Mo fẹ́ kí wọ́n rojú yín. Okay. Ẹ káàárọ̀, sir. Ẹ káalẹ́. Yes, sir. This is Mr. Bolu. Ẹyin tó yọ ara yín ẹjọ́ kó àwọn yẹn lè máa mọ ẹta ń bá sọ̀rọ̀. Àbí ẹgbẹ́ kan tẹ́gbẹ́ sí ilé ẹjọ́ wa. Ẹ̀yà ẹ̀sọ́. Okay. Orúkọ mi ni Ògúnfìsì Bolu. Ọmọ Ondo State ni mí. Okay. But Ìbàdàn ni mo gbé for now. So I'm from Ìrẹ̀lẹ̀ local government of Ondo State. Mo dẹ̀ mú ẹjọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní 2 years ago wá sí orí ètò ń bì torí mo rí pé ó jẹ́ issue ọ̀rọ̀ tó fẹ́ máa jọ mọ́ bí cheating. Ìyànnijẹ. Ìyànnijẹ bẹ́ẹ̀ ni. I've been patient enough. Mo ti ní sùúrù tó mo dẹ̀ rí pé ó dà yẹn pé sùúrù yẹn kò ní ipa kankan tó ṣe. So that's why I've decided pé màá sọ gbogbo ọ̀rọ̀ yẹn síta káwọn ọmọ aráyé bá wa dá sí. So I don't know my offence and I don't know why I've decided I deserve such a height of tyranny from someone that calls herself a government personnel. Kí ló ta lẹ gbé ẹ̀sùn kí lórúkọ yìí tẹ gbé ẹjọ́ ìwà sí People's Court wáyé ta ni tẹ gbé ẹjọ́ ìwà ẹ sọ fún wa ta ni tẹ gbé ẹjọ́ ìwà. Ìyàwó gómìnà wa ní Ondo State arábìnrin Betty Anyanwu Akeredolu ọ̀n mo mẹ́jọ wá sí orí ètò ń bì. Okay. Ẹ máa sọ̀rọ̀ nǹkan tó wà pọ̀ gan ẹ sọ fún ọmọ gbogbo ọmọ Nàìjíríà rere. Ọmọ Nàìjíríà rere ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gangan ilé yìí o tí bá ti fi kún àbí tí mo yọ kúrò nú ẹ̀ gbogbo alájọ lẹ́lẹ́dà ti wà. Ó ṣẹlẹ̀ báyìí mo ń travel lọ Òkìtìpupa láti Àkúrẹ́ ní on the 8th of June 2018. Àná báyìí ló pé ọdún méjì tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. So ìgbà tí mo lọ láti Àkúrẹ́ tí mo dé Ondo ó kù díẹ̀ kí n wọ Ondo ìgbà náà ń pè bẹ́ẹ̀ it's an outskirt of Ondo town. Àwọn convoy ìyàwó gọ́vnọ̀ wọ́n ń bọ̀ láti Ondo mi mọ ibi tó ti ń bọ̀ but they were coming from Ondo èmi wọnú Ondo lọ I was going to Òkìtìpupa. Bí mo ṣe pàdé wọn ní ìgbà yẹn the first Hilux to lead convoy yẹn ṣe ló swerve wá sí lane mi because I was going and. Ẹ má bínú what's up dàbí pé wọn ẹ má sọ̀rọ̀ lọ́wọ́. I was trying to mo ṣáà ń gbìyànjú pé kí n lè fún wọn láyè. Ẹ dúró ẹ má bínú o ẹ má bínú o ẹ má bínú o ẹ̀yin lọ ṣé ibì kan náà lẹ́jọ́ ń lọ àwọn ń lọ àbẹ́yìn ń bọ̀. Àwọn ń lọ sákùrẹ́ èmi ń wọnú Ondo èmi ń bọ̀ àwọn ń lọ. Ok opposite side lẹ́yìn wà. Bẹ́ẹ̀ni. Ẹ wà ní opposite side of the road. Bẹ́ẹ̀ni. Ok. Bẹ́ẹ̀ni. Ok. tó bọ́n ṣe yà wá nìyẹn the first Hilux and 2 SUV jeeps tó tẹ̀lé Hilux yẹn
mo ṣáà ń fọgbọ́n fún wọn ní space yẹn they were running at a very high speed and ìgbà tí mo ní kí n to control situation yẹn there was nothing I could do wọ́n ṣe lé mi kúrò ní ọ̀nà pátápátá nìyẹn ibi tí mo jábọ́ sí ẹsẹ̀ mọ́tò mi jábọ́ sínú kòtò báyìí I landed in the ditch and the ditch brought me back to the road bí mo ṣe padà wá sí ojú ọ̀nà tí mo ń try to maintain balance ní press convoy press crew bus wọn Toyota Hiace bí yẹn ṣe collide pẹ̀lú mi nìyẹn. ẹjẹ lójú ẹdùn bá sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ bí máa ka comment àwọn èèyàn ẹ máa sọ̀rọ̀ yín lọ wọn ti lójú. ọ̀rọ̀ yẹn ká ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹ pé accident yẹn pọ̀ lọ́jọ́ yẹn I was travelling with two of my brothers tí mo gbé. ẹ máa sọ̀rọ̀ yín lọ ẹ má bínú ṣá pé WhatsApp la fi ń pè wọ́n orí WhatsApp la pè wọ́n ṣe má bínú pé ó ń lọ ń bọ̀ ọ́ ayé ká manage ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe má ṣe ń lọ bó ṣe ń bọ̀ á tún padà wá. orí WhatsApp là ń lò Koiki welcome on board ẹ jẹ́ ká ẹ̀yẹ kí n kọ́ ọ̀jẹ̀ kí n pè wọ́n padà àwọn máa manage ẹ̀ bẹ́ẹ̀ náà táwọn fi I'll get it right ẹ má bínú ẹ̀yẹ ìyá mi ṣe pé kí n là ń lò ṣé ẹ̀ ń gbọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà rere agbéwọn kò ní kí ní ẹ̀yẹ pé wọ́n sà ọwọ́ ni máa ro mí máa lè gbé lẹ̀ bá dúpẹ́ máa dúpẹ́ wọn sí kínní ẹ ti rí ẹjẹ́ àtìlẹ́yìn táwọn bá sọ̀rọ̀ torí pé WhatsApp náà àmì ẹ̀ pé Nàìjíríà line ẹni pé yẹn ń tún kò dọ́run ní ẹgbẹ́ ìṣẹ́rẹ́ line náà kò tún dọ́run yẹn àwọn tá à ń go through Nàìjíríà ní ìṣẹ́tì bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà táwọn pé ìlú wa hello Mr. Abolu ẹ máa sọ̀rọ̀ yín lọ o àwọn Nàìjíríà rẹ ti lójú yín. bí accident yẹn ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn immediately wọ́n kó àwọn. ó máa ga o ó máa ga lé ní o ṣé ìyàwó gómìnà fẹ́ ká sọ̀rọ̀ ní ẹ máa sọ̀rọ̀ yín o. wọ́n wá ń try àti fi ẹ̀sùn yẹn sí orí ẹnìkan tó wà lójú ọ̀nà náà one Hausa man that was travelling. So I told them pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní kẹsàn-án ọ̀rọ̀ yẹn ṣàdójú lọ́jọ́ yẹn tó jẹ́ pé àwọn traffic police department wọ́n padà wá sí scene yẹn wọ́n tó wá rí examine bí gbogbo nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ wọ́n dẹ̀ sọ ẹni tó jẹ̀bi. ìgbà tó ń sọ ẹni tó jẹ̀bi tí mo dẹ̀ rí pé they are not doing anything about it mo pe ìyàwó deputy governor that happened to. àgbàlá wa ò pẹ̀lú bí kí n ṣe ló bó ṣe ń bọ̀ yìí o màá sọ fún wọn ti pé kọ́ńkó mi tó wà ní kọ́ńtẹ̀ lọ síbi tí ẹ̀dùn agbọ́n wọn dáadáa Mr. Bolu ó jẹ́ pé ẹ̀wọ̀dàn ó jẹ́ pé ibi tẹ́ wà yẹn gbójú yín jáde mọ́ ṣé ẹ lè kó omi tẹ́ wà yẹn ká gbé kẹ́ lọ síbi míì tó dá kẹrin lọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ yẹn kẹrin kó mẹ́rin pé pé ibẹ̀ kẹrin kó omi tẹ́ wà yẹn dé ẹ̀ka lè gbọ́ tí bóyá kọ́ọ̀tù lẹ́yìn kò dá àwọn Nàìjíríà rẹ̀ ń gbọ́dọ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ ẹ máa sọ̀rọ̀ yín lọ. ìyàwó deputy governor wọ́n bá mi get in touch pẹ̀lú ìyàwó governor. pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ báyìí pé kílẹ̀ rí sọ sí. the only thing tí ìyàwó governor lè sọ ni pé òun ti investigate lọ́dọ̀ àwọn ọlọ́pàá òun pé àwọn ọlọ́pàá sọ pé àwọn kan ló jẹ̀bi pé so kò sí nǹkan tó lè ṣe nípa ọ̀rọ̀ yẹn. I was so surprised pé torí nǹkan báyìí bá tilẹ̀ ṣẹlẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló yẹ kó jáde lẹ́nu abiyamọ tó lọ́mọ tiẹ̀ pé àwọn ọlọ́pàá sọ pé àwọn kan ló jẹ̀bi pé kò sí nǹkan tó lè ṣe sí. ọlọ́run kan ló jẹ̀bi àwọn tó wá bá yín ní opposite side of the road àwọn tó cross wá bá yín ní opposite side of the road tó yẹ pé bóyá lẹ́ni gan-an wà lẹ́ni tí ẹ̀yin bọ̀ báyìí ẹ̀yin bọ̀ ní opposite side àwọn lọ́wọ́ dẹ̀ wọ́n fèsì tó dẹ̀ pé àwọn kọ́lọ̀ àwọn jẹ̀bi. ok ẹ̀yin ọmọ Nàìjíríà rere tẹ́ ń gbọ́ o ẹ máa sọ̀rọ̀ yín lọ. so ọ̀rọ̀ yẹn ká mi lára gan-an tó mo wá lọ sí governor's office the next Monday tó tẹ̀lé ọ̀sẹ̀ yẹn torí bí weekend lọ́jọ́ yẹn bọ́ sí tó bí mo ṣe dé ọ́fíìsì wọn mo lọ report ẹjọ́ yẹn lọ́dọ̀ àwọn protocol officers wọ́n ní ibẹ̀ ni mo lè lọ torí mo pe àwọn kọ̀ọ̀kan tó jẹ́ ọmọ ọ̀dọ́ wa tó jẹ́ SA to deputy governor
wọ́n ní kí n wá sí protocol office kí n lọ report ẹjọ́ yẹn ìgbà tí mo débẹ̀ mo report so from there mo tún lọ sí ọ̀dọ̀ state chairman APC engineer Adétìmẹ́yìn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o pé kí ni mo lè ṣe sí. The barrister was saying. ẹ má sọ̀rọ̀ yẹn mo tọ kámẹ́rà nífẹ̀ẹ́ kọ́ńtò ojú yín díẹ̀ ni mo tọ kámẹ́rà fẹ́ mo tọ kámẹ́rà mo fẹ́ kọ́ńtò ojú yín díẹ̀ ni mo tọ kámẹ́rà kọ́ńtò ojú yín díẹ̀ ni. Okay, sir. So barrister yẹn wá sọ pé they need to dig into the matter because anybody cannot just come and make claims pé bàbá ìbáyìí ló ṣẹlẹ̀ so mo ṣáà dákẹ́ lọ́jọ́ yẹn pé the way I look to you do I look like a beggar that is trying to make unnecessary claims but mi ṣáà sọ̀rọ̀ so wọ́n ní kí lọ bá SSA to the governor on security matters ìyẹn láti bẹ̀ mo lọ bá wọn. The only thing that I discovered was the man was just giving me stories. Almost 2 to 3 times mama lọ láti Ìbàdàn sí Àkúrẹ́ pé kí n lè rí SSA to governor on security matters. So a máa sọ fún mi pé they are working on it. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ àwọn àkànṣe sí ìgbà tó yá ni wọ́n sọ fún mi pé kò sí nǹkan tó lè ṣe ju pé kí n plead guilty so that government will now consider me based on humanitarian grounds pé ìgbà yẹn náà lè wo nǹkan tó lè ṣe sí. ẹ má bínú wọ́n ní kẹ́ plead guilty kọ́ tó lè consider yín pé kẹ́ fẹ́ jẹ̀bi pé ẹ jẹ̀bi pé ẹ jẹ̀bi kọ́ tó sọ pé ṣé ń gbọ́ ìmọ̀ Nàìjíríà rere o. ìgbà tí mo wá wò pé are they serious with what they are saying mo kọ lẹ́tà yẹn in the first place mo kọ neutrally pé accident ṣẹlẹ̀ pé mo dẹ̀ wá report nípa accident yẹn pé kí ni wọ́n fẹ́ ṣe sí wọ́n ní kí n tún padà lọ kọ lẹ́tà yẹn pé it must appear on the letter pé I am guilty of the offence and I want to plead guilty so that the government can consider me based on humanitarian ground. But I said I cannot do that because I know the implication. Àtìgbà yẹn mo ṣáà rí pé wọ́n wá ń play mi tí n bá ti lọ wọ́n á sọ pé kí n padà wá. I made so many efforts. Mo lọ sí ọ́fíìsì deputy governor. Mo try kí n rí wọn mo kọ lẹ́tà. Wọ́n acknowledge lẹ́tà yẹn. They sent back the letter to me. I saw it. He acknowledged it. So they are going to do something about it. So he made sure. I was going to Akure from Ibadan 3 times in a week. They didn't do anything. Ìgbà tó yá ni àwọn ọlọ́pàá nǹkan tí wọ́n ń pè mí lójoojúmọ́ pé mọ́tò mi tí mo gbé sí station wọn pé kí n wá gbé kúrò ńbẹ̀ pé IG ti pass circular láti Abuja any mọ́tò tó bá kọjá 6 months ní police station pé kí wọ́n auction lẹ̀. Ìgbà tí pressure yẹn fẹ́ máa pọ̀ jù I decided pé kí n lọ gbé mọ́tò mi. Ọjọ́ tí mo débẹ̀ wọ́n ní kí n kọ́kọ́ lọ sign ìwé kan ní Àkúrẹ́ mo sáré lọ Àkúrẹ́. Ìgbà tí mo dé wọ́n ní kí n clear ní Ìgbà mo clear. Ìgbà tí tó ń bẹ̀rẹ̀ kú wá tó fẹ́ gbé mọ́tò wọ́n ní kí n padà lọ Bọ́lọ̀ndúró pé under Bọ́lọ̀ndúró ní Ìgbà wà. As I was trying to do all those things torí mo ń try àti padà sí Ìbàdàn lọ́jọ́ yẹn mọ́tò tí mo wọ̀ láti Ìgbà lọ Bọ́lọ̀ndúró báyìí tí mo gbé lọ́jọ́ yẹn mo fi lẹ̀ sínú ẹ̀. Before I could know what was going, I lost the bag. Everything that I had that day was inside the bag. I lost everything. Summing up to plus or minus 100,000. Ibi tí a ti ń ronú ẹ gbọ́ pé báàgì sínú bọ́ọ̀sì dọ́wọ́. Báàgì yẹn. mo ní ibi tí a ti ń ronú pẹ̀lú wàhálà láti lọ gba mọ́tò yín tí wọ́n sì ti ọlọ́pàá lọ́jọ́ gbé kó ní compound wọn mọ́tò tó ti bàjẹ́ wọ́n ní ká gbé kó ń bẹ̀ àwọn òtí ẹ̀ bí ẹ ti fẹ́ lọ gbé ẹ ti ṣe wàhálà ẹ ti gbàgbé báàgì pẹ̀lú owó ẹ ti gbàgbé ẹ̀ sínú
mọ́tò tẹ́ mo bọ̀. gbàgbé báàgì sí mo gbàgbé ẹ̀ sínú mọ́tò mo padà lọ sí ìgbà mo lọ lédè complain mo tún padà lọ sí bọ́lọ̀ dúró mo lọ complain then mo fẹ́ wá lọ sí NURTW branch Ondo tó bá dàbẹ́ pé èèyàn ń parọ́ they want to make their findings they can go àwọn NURTW gbọ́n ló ṣàánú mi lọ́jọ́ yẹn tó ń fún mi lówó pé iṣẹ́ àfihàn mọ́tò padà sí Ìbàdàn I was totally stranded gbogbo ẹ̀ ni mo dẹ̀ ṣàlàyé but till now they didn't do anything about it mo kàn wá wò pé I cannot keeping silent over an issue that I was being treated upon wọ́n ní mo ṣe wò pé kí n wá sọ́dọ̀ yín kẹ́ bá mi sọ fún gbogbo ọmọ aráyé nǹkan tó ṣe fún mi torí ọ̀rọ̀ yẹn ó lù mí lójú ó dẹ̀ dùn mí gan. ọjọ́ tí mo dé police station sir tí mo fẹ́ lọ gbé mọ́tò mi mo tẹ̀sí pé kò pé ọ̀sẹ̀ méjì tí wọ́n ti wá gbé mọ́tò gọ́ọ̀mẹ̀ntì àjọ ní collision wọ́n ti gbé mọ́tò tiwọn wọ́n ti tún ṣe wọ́n ti ṣe everything wọ́n fi tèmi sílẹ̀ and they were just playing me from one office to another wọ́n kàn play mi pé lọ bá ẹni báyìí lọ bá ẹni báyìí lọ bá ẹni báyìí tí they have not done anything about it of which gbogbo ara mi gan pains all over my legs and my hand I cannot enjoy my system like I used to have it before before I stand for some hours I know what is happening on my legs I know what is happening in my hand kò sí x-ray tí mi yà tó ń gbà yẹn wọ́n ní kò sí nǹkan tó wà ń bẹ̀ but I am not feeling that health that I used to enjoy before the whole issue happened so bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn sà. Bàbá wa ṣé throughout ẹ fi ń ṣe gbogbo kéèsì ǹjẹ́ ẹ bàbá ìyàwó gómìnà yìí sọ̀rọ̀ ó ẹ bàbá yín sọ̀rọ̀ one on one. kò bá mi sọ̀rọ̀ mo ṣáà try in all ways pé kí n get number wọn mo pe number yẹn severally wọ́n gbé so every time I get home I will send WhatsApp messages màá send ẹ̀ sí number yẹn wọ́n kà wọ́n ignore ẹ̀ so I still have all those messages tó yẹ pé mo send gbogbo ìgbà yẹn ó sì wà lórí fóònù mi kò sí ìtàn acknowledge kò sí ìtàn reply and I know she is in one way or the other seeing all the messages. Okay. Ẹni ẹ sọ fún mi ẹ ló sọ fún mi pé ẹ má bínú ẹ hold on. My people on this platform please ẹ mọ̀ pé David Hamilton voice ó ní ṣé ètò mi ò lè fi àwọn iṣẹ́ tí mò ń ṣe lórí David Hamilton voice I won't leave it for anything I won't ṣe because mo ń ṣe Odùduwà state Odùduwà republic kì í fi gbogbo nǹkan tí mo ṣe tẹ́lẹ̀ kì í fi lẹ̀ gbogbo ẹni máa ṣe pọ̀ mi ò ní fi pé tó pé mi ò lè fi tó pé mo ń ṣe Odùduwà state gbogbo tí mo ṣe lórí David Hamilton kì í fi lẹ̀ ó yé yín ẹjọ́ mo bẹ̀rẹ̀ fọlọ́run bẹ̀yìn ni mo ṣe ń ṣe tí Odùduwà state náà mo máa ṣe David Hamilton tí mo ń ṣe so kò sí mi ò lè fi kàn lẹ̀ nínú méjì iṣẹ́ tí mo ṣe before kí n tó bẹ̀rẹ̀ Odùduwà so mi ò lè ever filẹ̀ láéláé pé kí n tó pé fẹ́ fèsì Odùduwà nìkan kò jọ méjì mo máa ṣe pọ̀ ẹjọ́ ẹ má bínú gbogbo ẹ̀ humanitarian kí n gbọ́dọ̀ máa ṣe gbogbo nǹkan tó wà pò yìí agbọ́dọ̀ bọ́jú ọmọ aráyé kó mọ̀ nípa ẹ̀ because nǹkan tí David Hamilton wà fún nìyẹn ẹ mọ̀ pé kí n pé à ń gbowó lórí bí ìgbẹ́ gbàǹgbà nǹkan so gbogbo ẹ̀ la máa ṣe pọ̀ àmọ́ bá ṣe sọ tó Odùduwà mo sọ fún yín lánàá mo ní Odùduwà tí à ń ṣe kò jẹ́ kí n láyè sí gbogbo tí mo ṣe mọ́ ó ti gba gbogbo àyè mi tán pátápátá but upon that náà olúwa ló ń fi iṣẹ́ yín ni so mo fọlọ́n bẹ̀ yín ni méjì mo máa ṣe pọ̀ ẹ má bínú mo ṣe ń ṣe Odùduwà state mo gbọ́dọ̀ máa ṣe ti humanitarian kìnìún ẹ má bínú méjì ni mo mọ̀ pé ẹ fẹ́ kí n máa ṣe Odùduwà lọ máa ṣe Odùduwà bọ̀ tẹ́lẹ̀ ká máa ṣe gbogbo ẹ̀pọ̀ ẹ má bínú sí mi fọlọ́n bẹ̀ yín ẹ má sọ̀rọ̀ yín lọ sà. ẹ má sọ̀rọ̀ yín lọ àwọn tèmi ló sọ pé kí n máa sọ wọn ò fẹ́ kí n kúrò lórí Odùduwà àṣẹ lórí ó yé mi ọ̀rọ̀ wọn yé mi ẹ má sọ̀rọ̀ yín lọ. ìgbà tí mo wá gbọ́ pé wọ́n ti gbé mọ́tò wọ́n ti repair they did everything and they didn't do anything about my own car.
mo gbé ìgbésẹ̀ mo post ọ̀rọ̀ yẹn sí Ìkálẹ̀ TV Diary mo post ọ̀rọ̀ yẹn síbẹ̀ nípa ẹ̀. The next thing I saw is I started receiving calls. Wọ́n pè mí pé ọmọ Ìkálẹ̀ ni pé jẹjà bá sọ̀rọ̀ àgbọ̀ àbúrò wa ni. Sorry sending people I'm sorry to for coming with that language. Wọ́n gbà tó ń pè mí nìyẹn pé ọmọ wa ni a máa bá sọ̀rọ̀ ó máa gbọ́. Wọ́n pe àwọn. ọmọ ta ni ọmọ ta ló mọ ọmọ ṣé gómìnà lọmọ náà pẹ̀lú ọmọ ta ni ọmọ wa ni. Èmi náà ń bá sọ̀rọ̀ ń bá yẹn. Ìgbà pé mo post ọ̀rọ̀ yẹn sí Ìkálẹ̀ TV Diary. pé wọ́n ti pé gbogbo ayé fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ni so mo dẹ̀ ṣe bí ọmọlúwàbí mo lọ I went to meet one of our people from Ìkálẹ̀ maybe I might not want to mention names. Wọ́n pè mí wọ́n bá mi sọ̀rọ̀ pé nǹkan báyìí pé the governor has spoken with him where they said I am from Ìkálẹ̀ and ó ń pọ̀ wọn dẹ̀ fẹ́. Ẹjọ́ wọ́n ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ìjẹ́ ìmọ̀ pé látọjọ́ yẹn títí di èní the first lady did not for once call me pé young man we are sorry for your loss we didn't mean it to happen like that we are sorry and let us forget it even if it is that statement alone ni mo tilẹ̀ rí gbà everything is not about money issues the first lady did not on one occasion address me about the issue pé àbínú o kò sí nǹkan tá a lè ṣe sí jẹ́ ká gbà bẹ́ẹ̀ I would have forgotten about the whole thing so I explained to that daddy that day like that pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ pé ìyànjẹ ni mo kà sí and that is why I will not take it lightly so wọ́n ní kí n má bínú pé wọ́n máa look into the issue pé kí n máa lọ pé he will call me later and see what he can do believe you me sir títí di èní wọn ò ṣe kankan and the next thing I heard from the public I don't know how true is it but I heard it from the public pé that same Ìkálẹ̀ man who called me and talked to me tí mo fi gbọ́ ó tún padà lọ sọ fún gómìnà pé kó má dá mi lóhùn pé àwọn opposition party ló kàn lò mí against wọn pé he doesn't think what I say is true I heard that word I was so pained pé àgbàlagbà tó pè mí tó bá mi sọ̀rọ̀. so wọ́n turn into politics wọ́n turn into politics. bẹ́ẹ̀ni sà. kábíyèsí Ọlọ́run. bẹ́ẹ̀ni sà. so ọ̀rọ̀ yẹn dùn mí gan àtìgbà yẹn mo dákẹ́ but mo wá wò pé I cannot keeping silent. àwọn akọ̀rò pé bẹ́ẹ̀ wọ́n gbọ́n pé wọ́n kàn lo ọwọ́ agbára sí mi. so that's why tí mo fi wá bá yín sà ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ má jẹ́ kí àyín jẹ mí gbé ẹ ràn mí lọ́wọ́. ó ṣe brọ́dà mi ẹ̀yin ọmọ nàìjíríà rere òun lẹ ti gbọ́ lẹ́nu arákùnrin yìí because ṣe rí i pé tí nǹkan bá ti kùyàn lẹ́nu púpọ̀ jù kéèyàn fúnra sí ọ̀rọ̀ rẹ̀ arábìnrin Akérédolú yìí nìkan kọ́ ló wà ní òun kọ́ ló máa kọ́ jẹ́ ìyàwó gómìnà òun pẹ̀lú ọkọ ẹ̀ rántí pé tí ọmọlúwàbí máa pariwo ọmọlúwàbí tó bá tẹ̀ wá jẹ́ pé arákùnrin yìí jẹ̀bi tèmi adẹ́rẹ́ mo kò sọ tèmi náà ẹ máa pè wọlé ẹ máa dá sí o pé mi yẹ ní kéèsì yìí sí ṣé ń gbọ́dọ̀ mi tí arákùnrin bá tẹ̀ wá jẹ̀bi we are talking about state government now ìlú tàwa wà ń bì tí ọlọ́pàá bá gbáyàn níbí tó bá kọlù yàn tó bá ń lọ tó gbáyàn tẹ́pẹ́ kúrò níbi kúrò lójú ọ̀nà tó wá gbáyàn gbé ó fẹ́ overtake ó lọ gbáyàn ọlọ́pàá ló máa responsible fún kíní yẹn because torí pé àwọn mọ̀ pé speed náà ń bá bọ̀ náà gbá ẹ kò sí ọgbọ́n ìní ọlọ́pàá ló máa responsible fún now èèyàn ń bọ̀ ní opposite side ó kúrò ní lane tiẹ̀ ó lọ gbáyàn tó bọ̀ ní other lane of the road ó dẹ̀ ń sọ pé kó máa kílè pé humanitarian rẹ̀ pé àyìn ẹ̀ jẹ̀bi pé ìjọba ò kì í jẹ̀bi ìjọba ló lọ́nà pé ìjọba àbí ebi nǹkan tó sọ ní ẹ pé government owns the road pé ìjọba ló lọ́nà nǹkan tó lápẹ̀ sọ fún mi kó tẹ́ pé àwa sí line lẹ́kọ̀ọ́ ni ẹ o please help me bring the charger please so pé ìjọba ló ní ọ̀nà
pé kó máa claim pé òun ò jẹ̀bi kán lè help on a humanitarian ground ẹni tó ń bọ̀ jẹ́jẹ́ rẹ̀ tí ẹ̀yin kẹ́kọ̀ọ́ nílé tẹ wà tẹ lọ bá níbi tó wà bó ṣe ń lo agbára ní nàìjíríà o àwọn yorùbá nìyẹn o yorùbá ìyàwó gómìnà ilẹ̀ yorùbá ilé òṣì haúsá o àwa yorùbá là ń ṣe lè fúnra wa o ilé òkè ṣe haúsá o àwa yorùbá là ń ṣe lè fúnra wa o gómìnà yorùbá ni là ń wò yìí o níyàwó ẹ tó bẹ̀ sí misbehave every time lórí kíní yìí o ìyàwó gómìnà ni o òun head of state o ìyàwó gómìnà là ń pè yìí o tó máa jẹ́ tòṣìṣì ńkọ́ ìyàwó gómìnà ni o ló ń hùwà kíwà yìí o dẹ́ pé gbogbo gbà tẹ́ pé òun lọ ọ̀rọ̀ ẹ̀ dẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ló ń gbé sórí social media jẹ́ pé ọkọ àti gómìnà tí ẹ kó yẹ kó kọ́ṣọ̀ ìyàwó ẹ̀ agbára wo ni ìyàwó ẹ̀ tiẹ̀ nígbà balẹ̀ máa kó comfort kì í ṣe pé àwọn ọlọ́pàá ń gáìdì ẹ̀ tí wọ́n gbogbo ń gáìdì tó ń pé comfort kì í bẹ̀ sí ń lo ọlọ́pàá kiri ojú títì tẹ́ pé ó ń lo ọlọ́pàá kiri ojú títì tó ń drive kiri ojú títì tẹ́ tó pé ìjọba wọ́n tó pera wọn níjọba ṣé ọkọ ẹ̀ ní àbí náà sí owó ìjọba náà fi tún mọ́tò tó bàjẹ́ lọ́dọ̀ wọn tó ń gbé lọ owó ìjọba náà tún ṣe o bọ̀ ẹni tó ń bọ̀ jẹ́jẹ́ aráàlú tó ń bọ̀ jẹ́jẹ́ tó ń lọ síbi ìjẹ́ àti mú ẹ̀ jẹ́jẹ́ ẹ kú lọ́nà ẹ lọ bá mọ́tò ẹ̀ jẹ́ ẹ compensate ẹ̀ two ìyàwó gómìnà ò rí wọ́n ti sọ pé kó jẹ́wọ́ kó tó gbẹ̀ ó kó tó gbọ́ nǹkan tó sọ kó tó gbẹ̀ tán kó tó sọ tẹ́lẹ̀ kó tó gbà kó jẹ́wọ́ pé gbàkànkan báwo ni ẹ sọ pé èèyàn tó ń àbí. nǹkan tó sọ nìyẹn pé kọ́ lọ tẹ̀mí nú pé mi ì sọ ọ̀tọ̀ bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ pé àwọn ọlọ́pàá ti sọ pé àwọn kan ló jẹ̀bi pé kọ́ lọ tẹ̀mí nú pé màá jẹ́wọ́ bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ that was the exact words she uttered. ṣé ọlọ́pàá ló gbà ṣé ọlọ́pàá wọ́n sọ pé àwọn jẹ̀bi but ìgbà tí ọlọ́pàá tí àwọn the police kìíní àwọn traffic police wá sí tó ti wá wọn lẹ̀ tó sọ pé àwọn ló jẹ̀bi mi mọ bí èèyàn ti fẹ́ jẹ̀bi o èèyàn tó ń bọ̀ ní other side of the road ìwọ tó kò nílé ní tiẹ̀ tó lọ báyọ̀ nílé the other lane mi mọ tó pé ẹni tó bá ní other lane tó ti mi mọ ẹni tí bá àti ẹ̀ lọ sí ilé ìwé rí bá àti ẹ̀ ní kankan lọ dáàdì ẹ̀ lọ́gbọ́n kankan lórí ìwọ tó kò ní lane tọ̀dọ̀ ẹ tó báyọ̀ ní other lane of ẹni tó ń bọ̀ ní opposite side ìwọ ń lọ báyìí wọ́n lọ ní right and báyìí right hand only wọ́n lọ ní right èèyàn bọ̀ ní left ó kó lọ́dọ̀ tiẹ̀ ó lọ bá ẹni tó wà ní left bọ́dẹ̀ pé left ló ti ń bọ̀ ní ó kó ní left wọ́n bá ẹni tó wà ní right bá àti ẹni tó wà ní right ló jẹ̀bi mi ìmọ̀ bá ṣe fẹ́ gbọ́ yẹn mi ìmọ̀ bá ṣe fẹ́ ṣe òfin yẹn sí o ẹ̀yin where is the charger go and get me the charger ẹ̀yin ọmọ nàìjíríà rere ọmọdébílẹ̀gbẹ́ sí ọlá unimi welcome on board tó mọ́tò gbé ẹjọ́ ìyàwó gómìnà wa tí wọ́n fi ẹjọ́ ẹ̀sùn lórí ètò yẹn every time ìlọ́run mo ti gbọ́n pa arábìnrin ìdẹ́kẹ́ mi ò tí ìgbà tí mo gbé kéèsì tí mi ọlọ́jọ́ yẹn a lady called me nípa ọ̀rọ̀ NGO yìí ó pè mí lórí ọ̀rọ̀ NGO yìí pé mi ò fẹ́ ọ̀rọ̀ NGO yẹn náà mo sọ ọ̀rọ̀ fún mi rẹpẹtẹ nípa ọ̀rọ̀ NGO yẹn tó dẹ̀ pé òní proof dání àti pé arábìnrin ìyàwó Akérédolú yìí kó wá kò tí ì dá wa lóhùn kò tí ì wá clear rẹ̀ àwa kọ́ làwọn máa wá kiri òun ló máa wá tó máa clear rẹ̀ bó people's court níbí tó máa clear rẹ̀ tó máa sọ̀rọ̀ tọ́ fún wa bóyá jẹ́ bọ̀tí agbára náà wọ́n ṣe agbára lò ní ìlú Nàìjíríà especially this woman ọ̀rọ̀ gbogbo nǹkan a lot of cases wà lórí ẹ̀ lára obìnrin tá à ń sọ yìí tó pé oríṣi là ń gbọ́ nípa arábìnrin tá à ń sọ yìí tá à ń gbọ́ nípa ìyàwó gómìnà wa nìyẹn o gómìnà dẹ̀ ní gbogbo nǹkan tí ìyàwó òun ṣe kò dẹ̀ kọ́ṣán ìyàwó ẹ̀ torí pé agbára àwọn ló wà ní gọ́ọ̀mẹ̀tì they believe they are going to be there forever ẹ̀yin ọmọ Nàìjíríà rere kéèsì tó wà nílẹ̀ yìí a máa bá wọn fàdé anywhere tó bá di kàráǹgídá àgbà human rights lawyer àgbà anáwó anára àgbà lọ́yà gidi fún tẹ́ pé a gbọ́dọ̀ bá wọn fà á ní fi wọ́n lẹ̀ amadé kóòtù a dẹ̀ máa fi mídíà máa support ẹ̀ bí wọ́n ti pé tí wọ́n fẹ́ yànyàn jẹ àwa ò ní gbà kó yànyàn jẹ tó pé wà ń go owó ṣe gómìnà ìyàwó gómìnà wà á yànyàn jẹ mọ́tò ẹ̀ gbáyàn ó tiẹ̀ pé kí ló fẹ́ take àti gómìnà ẹ̀ ló fẹ́ take ẹ̀ àti repair mọ́tò kó dẹ̀ kọ́mẹ́sì bọ̀bọ̀ yìí gbọ́dẹ̀ kọ́mẹ́sì pé sorry gbé mọ́tò ẹ̀ kábàáyé tún mọ́tò ẹ̀ ṣe fún odidi ọdún mélòó ní ìsìn. ọdún méjì ló pé lánàá. ọdún méjì ló pé lánàá. on the 8th of June. ọdún méjì. àṣẹ gbọ́ bẹ́ẹ̀ so gbogbo ẹ̀yin tẹ wá láti ìpínlẹ̀ Ondo ẹ̀yin ọmọ Oòduà tọkàntọkàn
ẹ̀yin ọmọ Oòduà àtọkùn ṣé ti rí àwọn leaders tá a yàn sípò ṣé ti rí àwọn leaders tá a yàn sípò ẹ̀yin ọmọlúwàbí ẹ̀yin ọmọ Oǹdó ṣé rí ẹ̀yin tẹ̀yàn sípò tẹ̀lé pé ìyàwó ló ń rù lóńdó ṣe ti ń ṣe òjẹ́dú bọ́ǹsì because ẹnu ti kún wúmọ̀ ìlú pọ̀ jù ṣèbí gómìnà fúnra ẹ̀ rí bó wọ́n ìyàwó ẹ̀ ń ṣe àbí ṣèbí ìyàwó ẹ̀ pé gómìnà gbọ́n pa ẹ̀ ń sìn gómìnà gbọ́n pa ẹ̀ ń sìn wọ́n pé opposition ló ń lò wọ́n opposition ló ń lò wọ́n dominion ló ń lò wọ́n wọ́n kábẹ̀rẹ̀ pé opposition ló ń lò wọ́n pàpà opposition ló ń lò wọ́n to avoid trouble what does it take you èèlò ló fi tún mọ́tò ṣe kò pé arákùnrin yìí lẹ́pẹ́ lóòótọ́ lóòótọ́ o bóyá opposition ló fẹ́ lo mọ̀bọ́ yìí lóòótọ́ o ṣé opposition ló rọ pé mọ́tò sójú títì opposition ló rọ pé mọ́tò ẹ̀ lọ bá ládé opposite side of the road ọ̀pọ̀jọ́ opposition lọ pé mọ́tò lọ kọ́ lọ gbé mọ́tò láti ó pé gbàtọ́ ẹ̀ ń bọ̀ o opposition ó sọ pé ẹ lọ fèsì ìyàwó gómìnà Fẹ́yìkẹ́mi Ọlátúnjí welcome on board ẹ̀yin gómìnà yín lóńdó sí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀yin ọmọ Oǹdó dẹ́wà lórí ètò yìí Tọ́pẹ́ Kútẹ̀yìn gbogbo yín ẹ̀yin ọmọ Oǹdó Ọlá Yúnúyìnì ẹ̀yin ọmọ Oǹdó kí la fẹ́ ṣe àwọn alágbára tó ń rùlù wa nílẹ̀ Yorùbá tó ń fi ọwọ́ agbára tó ń fi nà wá lẹ́gba nílẹ̀ Yorùbá kí la fẹ́ ṣe sí ṣé bá a ṣe máa continue àṣẹ máa wò wọ́n eléyìí ẹ̀yin ọmọ Oòduà tọkàntọkàn but eléyìí o kò ní die down like that because eléyìí tíkẹ́ẹ̀tì obìnrin yẹn yìí wà á lẹ̀ tẹ́lẹ̀ tí o ti get back sí wa nípa ti arábìnrin tó ní cancer tí arábìnrin fi fọ́tò ẹ̀ tó fi gbowó kiri tá àti gbọ́ tá pé tó yà gbọ́ ni àti ìgbà tí ìyàwó gómìnà Akérédolú Betty ṣé Betty lórúkọ ẹ̀ Betty àbí Betty Akérédolú ìyàwó gómìnà ìpínlẹ̀ Oǹdó gbogbo agbára tó ń lò nípínlẹ̀ Oǹdó gbogbo ìṣekúṣe tó ń ṣe ń bẹ̀ now ọkọ̀ comfort ọ̀nà òun lọ kiri pẹ̀lú owó ìjọba ẹ̀ ń lọ kiri níbo ló wà ní constitution Nàìjíríà pé first lady ṣé ó wà mí rí pé ó wà níbi kan ní constitution Nàìjíríà pé first lady pé ní ọ́fíìsì first lady ní ìlú Nàìjíríà but wọn kò ṣe lè tó wù wọ́n ni mi ò rí pé wà ní constitution Nàìjíríà pé àyè kan ọ́fíìsì kan wà tó pè ní office of first lady kẹ máa vote owó wa kẹ máa vote ẹ̀ síbẹ̀ owó tí o ti tọ́ ẹ̀rọ tíṣà san ẹ̀rọ àwọn òṣìṣẹ́ san ẹ̀ create owó ẹ̀bẹ̀ tí ní owó wa anyhow ẹ̀ tí máa fowó ẹ̀ tí máa fi oppress wa. Betty Akérédolú àwọn ti pè é lẹ́yọ́ sí orí ètò wa níbí àdẹ̀fẹ́kẹ́ get in touch pẹ̀lú àníjáwọ́ ń bẹ̀ o dẹ́ẹ̀bá wá kẹwàá sọ ti ẹnu yín àwa ò ní jáwọ́ ń bẹ̀ torí pé àwa tẹ bá fi ìpè ẹ̀yìn lágbára àwa sọ pé àwa náà lágbára olùkọ́ ló ní ibi tó lágbára sí àwa fúnra sọ pé àwọn ọmọ Yorùbá tọkàntọkàn ọmọ Nàìjíríà tọkàntọkàn wọn wà lórí ètò tí gbogbo wọn ń gbọ́ kọ́ lè mọ̀rú lídà tí a yàn sípò nílùú Nàìjíríà a sọ pé hausa ṣe bí àwa Yorùbá wa là ń tún ṣera wa ń sìn ṣe bí àwa Yorùbá là ń ṣera wa ń sìn ṣe bá ṣe fẹ́ ṣe ilé tábà tẹ̀ wá gba Odùduwà sí dáadáa ń pariwo pàápàá tá ń pariwo yìí ṣé àwọn bí òní ọ̀pẹ́rẹ́sì wa pa báyìí ṣé wọn ní ajá kẹ̀ mọ́ wa lọ́wọ́ pẹ̀lú agbára tó ń wọ́n ìfún alágbára díẹ̀ náà ìní o lẹ́tí bẹ̀ sí misbehave ẹbẹ̀ sí ẹtí lu agbára anyhow a pè yín lẹ́jọ́ sílé ẹjọ́ wa ń bì Mrs. Betty ìyàwó gómìnà Ondo State Akérédolú àti àgbà sọ fún yín lọ́jọ́ kìíní pé kẹwàá pé wọ́n ti pè yín lọ síbí bóyá ìgbéraga ni o bóyá kí ni o gbọ́ ẹjọ́ pé ẹ gbọ́dọ̀ sọ pé ẹ gbọ́ pé wọ́n pè yín lẹ́jọ́ síbí màá tún pè yín padà ẹ̀yẹ kú mbẹ̀ lórí àwọn ọmọ Yorùbá máa pè wọlé màá pè yín I will call you back okay ṣe gbọ́ I will call you back. Now ẹ̀yin ọmọ Nàìjíríà rere mo fẹ́ kẹ́ dáhùn sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o because kéèsì yìí ó máa lọ mo sọ pé àwọn kan fẹ́ fún mi ní àwọn kan nípa kéèsì the other case tó wà nílẹ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ obìnrin tá à ń sọ yìí nípa Charity gbogbo àwọn evidence wà gba Charity ìyàwó Akérédolú yìí wọn náà tó gbé ilé ìdẹ ìwọ tó kàn ń pariwo PDP kí ni PDP ní ṣe pọ́n tó à ń sọ yìí mama block ẹ̀ ń bí yìí sí o à ń sọ ọkùnrin gidi ó ń sọ nǹkan míì à ń sọ ọkùnrin gidi à ń sọ kéèyàn gidi wà ní position à ń sọ kínní
àti PDP o àti APC o gbogbo wọn ọmọ gbogbo alọmọ wa ẹni pàṣẹ wàbù kan wà àwa lẹni gbogbo wọn pátá ọmọ wa ni wọn àkíyà ní pòtùgbà àbẹ́ni bọ̀dù bá wà àkíyà kéèyàn ṣe kó wà dáadáa kó wà ọmọlúwàbí là ń wá ẹni tí tó bá wù kó wà ò bá jẹ́ APC ni ò bá jẹ́ PDP ni gbogbo wọn ni tiwa nílẹ̀ Yorùbá tó ẹ gbàgbé ẹ má lo politics kan ẹ má jẹ́ ká sọ nǹkan tí à ń ṣe tó dáa ẹ má bàjẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà àní kéèyàn hùwà ọmọlúwàbí àbí kéèyàn hùwà tó dáa òun sọ̀rọ̀ PDP ọ̀rọ̀ PDP we forget about party affair now but talking about kínní à ń sọ̀rọ̀ kínní òun sọ̀rọ̀ kínní ṣé gbogbo ẹ̀ tó wà ní PDP ló bàjẹ́ ní àbí gbogbo ẹ̀ tó wà ní APC ló bàjẹ́ ni àní ká sọ̀rọ̀ pé èèyàn níwà ọmọlúwàbí kó níwà gidi ẹ̀yìn nǹkan míì ló ń sọ à ń sọ nǹkan míì òun kọ́ nǹkan míì tẹ́ bá ti ní nǹkan tó kọ tó bá dín nǹkan tó máa block you up delete your message yẹ àní ká sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè ká sọ̀rọ̀ gidi nǹkan míì lẹ́ ń sọ. What does PDP got to do with nǹkan tá à ń sọ yìí àbí what does APC got to do with nǹkan tá à ń sọ yìí a ká sọ nǹkan bí ọmọlúwàbí kẹ́nu kí ìyànjẹ́ ọmọlúwàbí kó wà dáadáa ṣé Fúlàní ló ṣe wáyé sí ni àbá àfúrà ọdún ṣe ra wá ń sìn ṣé Fúlàní ló ṣe lè fún wá ń sìn àbá àfúrà là ń ṣe ra wá. any party tó bá wù kó wọn bẹ̀rẹ̀ anybody tó lè wà ní party tó bá wù kò sẹ́ni bọ̀ tó lè ṣùtù fún party kan fún yàn kan ó wù lọ́la àmọ̀tọ́kọ́ fẹ́ jọ ní APN ó wù lọ́la àmọ̀tọ́kọ́ fẹ́ jọ ní APC ẹni tó bá wù mí ni òde yẹn kan lè shoot fún mi so èmi náà lè shoot for anybody so it depend on bí nǹkan tó yàn fẹ́ so ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ PDP o Ondo state kíní kan ẹ jẹ́ ká gbàgbé yẹn kí nìyẹn ní ṣe pẹ̀lú kíní ibi tí wọ́n bá láì PDP ẹlẹ́mìíràn láìkẹ́ tí wọ́n dẹ̀ bá lè láì APC ẹlẹ́mìíràn láìkẹ́ APC gbé dandan pé tí wọ́n tó pé wà pàtì kan kọ́ máa jẹ́ pàtì tí wọ́n wà ìwọ́n tó ń kọ́ ọkàn yìí so pàtì tó pé òyìnbó sí pàtì tiẹ̀ ń ṣe orídìí ọ̀tá ẹ̀ àwọn tó wà ní pàtì PDP ó ṣe kíní ẹ jẹ́ ká wà bí àgbàlagbà bí ẹni tí ó ní kíní ẹ má kàn jẹ́ ká máa kàn máa táìpù wọn tí ò ṣe kíní kíní yẹn ní ṣe gbogbo wọn ọmọ Oòduà gbogbo wọn ẹnìbẹ̀ tó wà kàn bí lọ́ntò ẹ gbàgbé èèyàn kan pé lọ́bẹ̀ pàtì kan lèèyàn máa wà pàtì kan lèèyàn máa wà it's not about the party now wàá sọ̀rọ̀ pé ọmọlúwàbí kéèyàn wà ọmọlúwàbí kó wà tó níbẹ̀rù Ọlọ́run nú kí n má sọ pé kí n má jẹ́ kágbára gùn ún gbọ́ni gbọ́ni mi ò lè mi lè wọn pàtì mi tẹ́ pé àwọn pàtì olóòótọ́ ló wà kó lè lọ ba bẹ̀jẹ́ fún wọn ìyẹn ò mátà pé bí a pàtì it's not about not talking about party na it's not a party matter now so anybody jẹ́ kí anybody free láti wọn pàtì tó bá wù ó lè dọ̀la èmi dẹ́ wà mí kí lọ́kọ́ mo jẹ́ PDP ó lè mímí sí ó lè fà mí mo lè dọ̀la kí lọ́kọ́ fẹ́ jẹ́ APC ó lè sọ pé tó pé wọ́n wà níbi kan gbá kí lọ́kọ́ pé kí wọ́n wà níbi tí wọ́n wà èyí ṣe gbé ò lè force mi èmi náà ò lè force yẹ so kí ni party ní ti ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí torí pé wọn sí party tí wọ́n wà omi ìbí kò hate wọn omi ìbí kò máa kọ nǹkan tí ò dá ń pa wọn omi ìbí kò máa condemn wọn ẹ jẹ́ ká wà bí ẹni tó ní làákàyè ẹni tó lọ́gbọ́n nǹkan tá à ń sọ ni pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà kí yẹn wà bí ọmọ tó níbẹ̀rù Ọlọ́run nú tó níbẹ̀rù Ọlọ́run tí ó yẹ pé kí ọmọ tí ò jẹ́ kágbára máa gùn wá anywhere tá bá wà ká má lo agbára ẹni nílòkulò ohun tó à ń sọ lọ́wọ́lọ́wọ́ sí ni ẹ bá ti ń gbọ́ tá à ń gbọ́ nípa arábìnrin sí ó yẹ pé wọ́n ti ń lo agbára nílòkulò ó lè má yóò ìbọn wà ní APC lẹ́ni sí ó lè lákọ́ lọ sí PDP ó lè lákọ́ lọ sí take it back ó lè lákọ́ lọ sí kíní kan but kò mí gbé gbọ́n tó wà ń bẹ̀ ló bàjẹ́ kò ní gbọ́n tó wà ń bẹ̀ ló wà burúkú tó ẹ jẹ́ kí a sọ̀rọ̀ bí tí ọ̀rọ̀ wà máa open line nísìn máa open line tó ń fẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà rere ẹ̀sọ́ ẹ̀yin ọmọ ndósì ẹ̀fẹ́ adásí because gbọ̀n tó wà ń lè yà wá ò ní dákẹ́ tó bá yà àwa máa rẹ lọ yà tó dá àgbà fún bọ̀bọ̀ yìí because ní dákẹ́ tó wà ń lẹ̀ yìí ọ̀rọ̀ ti breast cancer yẹn náà ìwà ń lẹ̀ yẹn àti parí yẹn so arábìnrin yẹn ẹnu ti kun ìyàwó gómìnà yìí jù kí gómìnà fúnra ẹ̀ lára gómìnà lọ pé òun gbogbo dábùn yìí gómìnà fúnra ẹ̀ lára mo ti sọ̀rọ̀ ẹ̀ lórí ètò yìí rí efi pé wọ́n ti change wa wọn ní mímọ̀ pé àtìyàwó àtọkọ gbébì kan náà lọ́n sùn kọrí sí ọjọ́ tí gómìnà náà lọ sí ibì kan tó lọ sí palace Abode of Ireland mo gbé gómìnà náà mo gbá sórí ètò ń bí rí bó ti bá Abode sọ̀rọ̀ lọ́jọ́ yẹn mo ní ó di gómìnà ló sọ̀rọ̀ báyìí I don't care I will leave that place I will leave kí ló kọ́ tí ń bẹ̀ kí ló mo ní ṣe gómìnà ló sọ̀rọ̀ báyìí tó ń bá odidi first class ọba sọ̀rọ̀ báyìí ẹni pé mo condemn gómìnà mo condemn lórí ètò yìí lọ́jọ́ yẹn tó dá mi pé ìwà kan náà ló wà nú àwọn pẹ̀lú ìyàwó wọn tẹ́kí ló bá ṣé ìgbéraga ni ṣé kí la gbé kí la jù kí ni ìbòsíṣàn tí ń bọ̀ dédé láyè
ọmọ tó ń tí ì bí òyìnbó wa di gómìnà ọmọ tó ń tí ì bí rárá nìyẹn tó ń tí ì bí rárá òyìnbó wa di gómìnà tó tó pé èèyàn wà position kan lé ní ìsìn tó pé ọmọ tó pé ń wà position kan lé ní ìsìn kò mí ìpínlẹ̀ ibẹ̀ ló máa wà ní forever ọmọ tó ń tí ì bí ń bọ̀ wá ṣe nǹkan tí mò ń ṣe ìwé tó pé mo wà lórí Facebook kó sì bóyá mo lé àwọn follower kan bóyá àwọn kan ń wò ní mẹ̀sìn lo Facebook ní mẹ̀sìn blog àwọn èèyàn ní mẹ̀sìn èèyàn ìdájà sí pa àwọn èèyàn ọmọ tó ń tí ì bí ń bọ̀ wá ṣe nǹkan tí mo ṣe kí mo ṣe tí nǹkan ò ṣe rí kí ni big deal tí nǹkan ò ṣe rí òun máa fi sọ lórí ètò pé ní ayé mi o èmi ò ní ever lo blog mi láti bá tèèyàn jẹ́ mi ní blog láti pààyàn láti parọ́ nǹkan téèyàn ṣe kò ṣe mọ́yàn because olúwa ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan burúkú bẹ́ẹ̀ olúwa ò nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ tí mi ò kí ń record yàn níwájú jésù mi ò ń record yàn láyé I will not do that a lot of bloggers record I will not record you a lot of bloggers do that mo dẹ̀ ń condemn pé evil ni kí n máa record yàn I always say that as a blogger I won't say because I'm a blogger kí yàn kó bá ń sọ gbèsè gbé kọ́ abọ́rẹ́ mi kó bá ń sọ gbèsè recorder torí mo fẹ́ lò fún ìjà lọ́jọ́ mi èṣù ló ń ṣe bẹ́ẹ̀ mo máa ń sọ lórí ètò yìí I'm a blogger but my own blogger doesn't go that way mo fẹ́ record mo gbọ́ kí mo fẹ́ record ṣé kí n máa record wàá gbà pé yes mo fẹ́ record wàá mọ̀ pé mo ń record pé yá ṣó yá kí n record o wàá gbọ́ wẹ́ẹ́ lómi nǹkan tó bá sọ̀rọ̀ sí pa àwọn òdìbò tí wọ́n bẹ̀rẹ̀ record ọmọ ọlọ́run ń ṣe wùwà bẹ́ẹ̀ yẹn kí n fẹ́ proof ọ̀rọ̀ tí máa sọ tí máa sọ tí mo lè sọ lójú ẹ mi ò ní sọ ọdún máa gbọ́ lẹ́nu máa sọ lójú ẹ yẹ mo sọ mo sọ náà ní kí ló fẹ́ ṣe fún mi tó mi ò ní fojú pé òun báyọ̀ kan ṣe ọ̀rẹ́ ń sìn torí pé o ti ń rò pé ẹ máa jà lọ́jọ́ kan olùbẹ̀ sí rẹ́kọ̀dù ẹ̀ o fẹ́ lo ìgé lọ́jọ́ iwájú dáhùn pé wo fún ẹ ìṣú wà ní ọkàn ẹ láti bẹ̀rẹ̀ wá because that's why irú nǹkan tẹ́mi ò lè ṣe nìyẹn as a blogger I won't do that àwọn ti pé because I'm a blogger máa lo kí mo try sọ ni pé any position tí yẹn bá wà láàyè o gbọ́dọ̀ lo anyhow torí pé olúwa ẹgbẹ́ sí position kan lè ní kó wá bẹ̀rẹ̀ sí ń lò pé èmi mo tó báyìí èmi tó ta ní ẹ́ erùpẹ̀ lásán ẹ jẹ́ ká jọ sọ báyìí bí má ṣe nǹkan tó bí mi sì bí mo máa sọ máa bú títẹ̀ ó lè tọ́nu mi ni ó di ẹ̀ ń síbẹ̀ ni ẹ àwọn ṣe because I'm a blogger kí wọ́n lọ parọ́ kan kí wọ́n bẹ̀ sí gbé ojú ẹ̀ kí n gbé mọ̀ lọ́jà kí n lánà yọ̀ ní parọ́ kan tó yẹ fún ẹ olúwa ò nífẹ̀ẹ́ sí kí wọ́n gbọ́n lọ agbára so nǹkan kéèké bẹ́ẹ̀ now àti gómìnà náà ó wà nípò gómìnà sí ìyàwó ẹ ó ń bẹ̀ sí lo position ẹ anyhow ó lè caution ẹ àti sitting governor aráàlú ó gbámọ́tò aráàlú ìyẹn look at this young man ó gbámọ́tò ẹ̀ tó ń struggle tẹbi mo ti fi hàn sùn kiri ẹgbà mọ́tò ẹ̀ wọ́n máa yìí ló tún wá ń wá yín kiri ló tún lé yín kiri ọjọ́ kìíní wá ìdẹ́pẹ́ yìí nìkan ní gbogbo wọn tó wá why is it you this ìyàwó gómìnà yìí why ìdó ní jẹ́ pé ìyàwó gómìnà yìí nìkan ní gbogbo wọn ń báyìí ṣé ìwọ nìkan ní gbogbo wọn bí lè ṣe kílẹ̀ pé ìwọ ọ̀rẹ́ nìkan náà ń sọ ní gbogbo gbà ìwọ ní ọ̀pọ̀ gbowó lọ́wọ́ èèyàn tó lo breast ẹ̀ ṣé òfin gbáráyé fún cancer don't donate kiri don't donate kiri dọ̀là mẹ́ta tí obìnrin fi kú òrí sójú tó yẹ pé lóòótọ́ tó yẹ pé nǹkan tó ń preach pé o máa ń jẹ́ra kí ni lò ṣiṣẹ́ fún ẹni tó rí ọyàn ẹ̀ as a governor's wife ìwọ̀n gbọ́dọ̀ kó request fún as the first lady of that state ìwọ̀n gbọ́dọ̀ kó request fún this is a woman tó lo photo ẹ̀ fún donation help Ondo state women kìíní kan fún breast kìíní kan gbogbo ẹ̀ kiri gbogbo èèyàn dáwó fún ẹ tí arábìnrin fi kú òrí arábìnrin sójú so that means you are just doing for yourself o kàn fi ń gbowó kiri ní gbàgbà ṣe rí sí nìyẹn tẹ́pẹ́ lóòótọ́ tó yẹ pé lóòótọ́ nǹkan tó ń ṣe ó jẹ́ níw tẹ́pẹ́ òun ṣe fún humanitarian kìíní àti ìwà invite arábìnrin tó ní breast cancer kó tó kú wàá invite ẹ̀ ó yẹ kó tiẹ̀ sójú táìmù yẹn gbàdó kú tán kán ṣé ìyàwó Akérédolú ṣe rọ sílẹ̀ kò lọ rọyàn lọ náà ni ṣé o ti dàgbà ju o ti pọ̀jù ẹni tó lè ta ni ẹ gómìnà kí ni gómìnà tó gbé ó jẹ́ ìyàwó gómìnà tí ọmọ tó hàn bí tó yìnbọn á di ìyàwó gómìnà lọ́la ní òòlì tí yìnbọn bá tẹ̀ kí wọ́n bẹ ní òòlì lọ síbẹ̀ kó lọ kàn fún ìpínlẹ̀ mọ̀ sọ́rí o bẹ́ẹ̀ mo bí sí dáhùn báyìí kó lọ́bẹ̀ wọn náà yàn lọ́bẹ̀ kí ló tèkì àti lọ́bẹ̀
bọ̀ kí ló tó èkì àtẹ̀sírí èèyàn tó wá wọ́n lé yóò tó yẹ kó n fẹ́ rí kódókú odò pé torí pé kò book appointment o ò rí sójú how many minutes is it going to take you to see the person for only 2 minutes or 3 minutes where people dey arrive they are busy later in kó tó kó wọlé madam ẹ má bínú mo busy ni bàbá book appointment bọ̀ ní ìnìmọ̀ náà yẹ̀rẹ̀ yín lé ní ok má wẹ̀ báyìí bóyá 2 minutes wọ́n fi rí ẹ tẹ́ kó o lè fọ́tò ẹ̀ tẹ́ pé lóòótọ́ o máa ń tẹ́ra kí n lò ń jà fún tàbá lóòótọ́ bá yín sọ pé a ní ẹ̀mí ọlọ́run nú tí ó ti pé ara wa là ń jà fún yóò pé position tàwa ń bẹ̀yẹn bóyá ara ń lóbi àfi ń gain tí pé èèyàn tó ní cancer tí fọ́tò ẹ̀ lẹ́ ń lò tẹ́ fi ń gbowó kiri tó ń donate owó tí arábìnrin fi kú obìnrin yóò rí sí ojú báyìí so ìyẹn lásán ó ti ṣó pé kò sí nǹkan tó tí arábìnrin ṣe ó kàn ń ṣe láti gbọ́ owó ni kò ṣe pé láwọn pé òun ṣe pé òun ní fílì fún ọmọ èèyàn ó gbé position pé ìyàwó gómìnà mi ní wọn fi donate owó kiri donate owó kan fi gbá yìí kiri wọn fi gbá yìí kiri ni bọ́dọ̀ ẹ pé lóòótọ́ tó ó ṣe fún aráàlú ó ṣe fún pé feelings tó ní faraàlú wàá rí sóbìnrin wàá rí sójú gbàgbà tó wá fún òun fẹ́ rí ẹni tó lo fọ́tò ẹ̀ tó fi ṣe kìnnìkan fún charity ẹ̀ tó fọ́tò ẹ̀ ló lò tó tiẹ̀ rí sójú kí ni kí ló tà níbẹ̀rù ọlọ́run náà. Hello, you're online. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀? Múlẹ̀ tí ń pè. Ẹ̀ka lẹ́ ń múlẹ̀ tí ń sọ̀rọ̀. Lọ́dọ̀ la ti ń sọ̀rọ̀ ṣe wà ókè sà. Ọlákọ̀ yẹn ni. Èmi ni Àjànàkú. Àjànàkú ó ti ẹ̀dá ọmọ Ondo ẹ̀yìn Ondo. God bless you, welcome on board. Ọlá you know you. That is Ọlá you know you here. This Ọlá you know you here. How is that? Welcome on board, Mr. Ọlá. Mi ò ráyè gbọ́ nǹkan tí bàbá yẹn sọ dáadáa, but question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mo mọ̀ pé ẹ ti gbọ́ nǹkan tó sọ. Number one, ṣé nígbà tí wọ́n kọlu mọ́tò ẹ̀ ṣé ìyàwó gọ́vnà wà nù mọ́tò yẹn? Ìyàwó gọ́vnà wà onú tẹ̀lé àwọn kìnìún kọ́fọ̀ ìyàwó gọ́vnà ni. But ṣé ìyàwó gọ́vnà àwẹ́ pé wọ́n kọlu mọ́tò èèyàn kan? Ó wà aware of course ó wà aware of it. And this guy sure about it. How come this guy left it for because he's talking about 2 years ago? Ó ti pa wọ́n ti ń fa láti 2 years gbọ́n kan tó ó ti ń fa láti 2 years. Ó yẹ lọ gbé mọ́tò kó lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni. Wọ́n ti ń fa láti 2 years. Wọ́n ti gbọ́ àdìgbà náà ti ń fa. So 5 years ago náà ti ń fa. Nígbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn why tí o take picture kó post ẹ̀ sí social media? Picture wà bí picture ẹ̀ jọ pé ní time yẹn òun kò lè fi kú bóyá nǹkan tó máa resolve ó máa ṣe ṣe. Tí wọ́n pé wàá wò bóyá àti gọ́ọ̀mẹ̀ntì kí nínú àwọn pé kò lè kàn lè take pé wọ́n bí bẹ́ẹ̀ wọ́n lè máa gbọ́dọ̀ ṣẹlẹ̀ pé kò take ní official way. Gbàtí yẹ pé àwọn ti wá wọn lẹ̀ àwọn traffic police wá wọn lẹ̀ wọ́n ti pa àwọn ló jẹ̀bi wọ́n dẹ̀ yí bí lẹ́ẹ̀kan náà wọ́n ti pé kó lè jẹ̀bi mọ́ pé wọ́n ti sọ fún ọlọ́pàá pé gọ́ọ̀mẹ̀ntì kì í jẹ̀bi gọ́ọ̀mẹ̀ntì ló lọ́nà gómìnà ló nílẹ̀ ṣé gọ́ọ̀mẹ̀ntì ìyàwó ọ̀kẹ́rẹ́ ló ní. Local government ibo ni bàbá yẹn ti wá? Local government ibo lòún gbé? Òun dàbọ̀ láti Àkúrẹ́ ó ń dàbọ̀. Mo mí pé ọmọ olúbo ni bàbá yẹn gangan. Mo gbé ìrèlè ló pe ìrèlè. So tó bá jẹ́ ọmọ òrèlè ni then what he could have done is very simple to go to his own local government and lay the report and the local government will get the message and pass it across. Ó ti o mẹ́ ẹgbẹ́ wò tí àná ti gẹ́tì pẹ̀lú ìyàwó deputy governor ìyàwó deputy governor ó ti sọ fún ìyàwó governor àbátì ìyàwó governor pé governor ṣe pé wà aware of this matter. Ìyàwó lọ gẹ́tì pẹ̀lú ìyàwó deputy governor ó gbogbo ẹ̀ náà ti ṣe. Kò sí wàhálà ṣe bí election padà bọ̀ ń sìn so kó make ara ẹ̀ wà available for wherever the governor will go for campaign for the next election coming up in October. So tó bá yẹ pé kò dẹ̀ tí ì ṣe mọ́tò yẹn up till now. Kò tí ì ṣe mọ́tò yẹn kò tí ì ṣe máa fọ́tò yẹn ti máa fi ṣe fún gbogbo ọmọ aráyé àná ló gbé mọ́tò yẹn ló gbé kó ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni mo ti gbà wọn gbẹgbẹ́ àwọn àjẹrò kí wọ́n gbé mọ́tò yóò ti lọ gbé mọ́tò náà ó ti sọ báàgì nù pẹ̀lú owó tó wà ní gbogbo nǹkan ẹ̀dọ́ sọ̀rọ̀ ọmọdé ti ronú. Ṣe ní kí bọ̀bọ̀ yẹn kó lọ sí kí lorúkọ ẹ̀ ní governor office fúnra ẹ̀ ṣé ó ti ṣe yẹn ṣé ó ti lọ sí governor office. gbogbo ẹ òun ló sọ ní gbogbo ẹ ó ti sọ lẹ́kùn gbogbo ẹ ló sọ ní kíní lẹ́kàn
gbogbo ẹ̀ ló ti. because mi ò rò pé mi ò mọ nǹkan tó fẹ́ kọ̀ tí ìyàwó gọ́fúnà bá aware about this. I don't think it would be difficult for her to repair the car. máa pe bọ̀bọ́ yẹn padà ń sìn wá ẹ tún gbọ́ lẹ́nu dáadáa máa pe padà tó bá drop ní máa pe padà kẹ́díkẹ́yìn mi tó pe wọlé ẹ ká béèrè question tí. béèrè lọ́wọ́ ẹ̀ ṣé ìyàwó gọ́fúnà ṣó mọ̀ ń pa. ó mọ̀ ń pa ẹ̀ máa pe ń sìn. tí ìyàwó gọ́fúnà bá mọ̀ ń pa ẹ̀ ta ló ń contact. But this is ridiculous. It's possible now. How much is the governor's wife? Exactly. Okay. Jẹ́ kí n drop next week bọ̀bọ̀ yẹn padà. Drop kí n bọ̀bọ̀ yẹn padà. All right. Because nǹkan gbogbo ohun tó sọ yìí ìyàwó gómìnà mọ̀ ń pa ẹ̀. Òun ló yí àwọn gbogbo yóò dé mi náà lẹ́nu pé ṣé ìyàwó gómìnà kí ló tèkì ìyàwó gómìnà? Kí ló tèkì ìyàwó gómìnà wa láti tèkì kíní èlò ló fẹ́ kọ́ọ̀sì? bí akíní ò dán mọ́ bí akíní ò dán mọ́. bó bá rí àpè mi padà tó bá rí kọ́ yẹn àpè mi padà tó bá rí kíní yẹn bá rí miss call mi àpè mi padà. So ẹ̀yin ọmọ nàìjíríà rere kí ló tèkì ìyàwó gómìnà? ṣe ni pé mo ṣe fi agbára wọn fi ń gbá wa lójú nílùú nàìjíríà mo ṣe ń lo agbára nílòkulò wọ́n ṣe ń lo agbára nílòkulò. So ìyàwó gómìnà akérèdọ́lù yìí òun náà ni mo sọ fún nípa ọ̀rọ̀ ẹni tó ní kánsà tó ń fi fọ́tò ẹ̀ lẹ́pọ̀ ọdún ilé yẹn sí. So wọ́n lè rí pé ìjò lọ́wọ́ nú ó gbóyàn because why is it pé ìwọ yìí nìkan náà ni là ń bá mi pé you refuse. Ìwọ ni ẹni tó ní kánsà lọ bá tó lọ pé kò take appointment pé kò book appointment láti rí ẹ tí wọ́n jẹ́ kó rí tó fi kú dọ̀là mẹ́ta obìnrin tó kú tán wàá ràn yàn lọ sí ilé ẹ̀ tó pé wọ́n gbé kinní jáde wọ́n ràn yàn lọ sí ilé arábìnrin òwò lọ́bẹ̀ fúnra rẹ̀ nàìjíríà sì pẹ̀lú pé fọ́tò ẹ̀ lẹ́lò á ti pé ìyàwó Akérédolú wọ́n ti pè lẹ́jọ́ sí People's Court David Hamilton People's Court náà láti wá síbí ní gbogbo ọmọ nàìjíríà rere kóòtù ọmọ nàìjíríà rere this not like we are not legally banned a kàn sọ fún bọ̀tì fún ọmọ nàìjíríà rere bóyá a ní pé we are legally banned but à ń sọ fún ẹgbẹ́ ọmọ nàìjíríà kóòtù ọmọ nàìjíríà rere làwọn wà ń bí nsìn kóòtù ọmọ odò àtọkàntọkàn làwọn ń bí so a pè wọ́n lẹ́jọ́ síbi ìpè ẹwà sọ tí agbọ́ ni àti ìgbà agbọ́ ni àti ìgbà hello you are online. Okay, I'm online, right? Yeah. Okay, please don't mention my name. I would like to contribute on the program, okay? Hello, we. Hello, Pastor. Hello. We are live. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ti gbọ́. Yeah. Ṣé rí ètò tẹ́ ń ṣe yìí? This shows that ní pé ìyàwó gọ́vnà òun ló ń control ọkọ. In a simple form tèmi rí, ó ṣòun pé òun ló ń control ọkọ and then ó ṣòun pé gọ́vnà that's Akérédolú kò ní fẹ́ lórí ìyàwó ẹ̀ because so many things láti gbọ́ ń pa obìnrin ní Ondo State. So many things. So in a nutshell, I'm so disappointed because how can a son, senior advocate of Nigeria, for that matter, then kí obìnrin máa ṣe jákujàku. má bínú bọ̀bọ̀ yẹn má gbé padà mọ́ ohun tó di kéèsì ó ní gbé mi padà yẹn pé padà. Hello, Mr. Bolu. Hello, sir. A ti pè yín gbọ́dọ̀ gbà lọ. So now, a fẹ́ bèrè pẹ́yìn kan lọ́wọ́ yín. Àwọn kan pè wọlé lẹ́kọ̀ọ́ náà àwọn ọmọ Nàìjíríà rere. Wọ́n wà jẹ́jọ́ lórí program. Hello.
àwọn ọmọ nàìjíríà rere wọ́n bèèrè lọ wọ́n ní ká bèèrè lọ yín pé ìyàwó gómìnà ṣé ìyàwó gómìnà wà ní mọ́tò ìgbà tí wọ́n gbá mọ́tò yín. èmi ò lè sọ yẹn specifically but èmi mọ̀ pé for the convoy to be in such a number because the SUV jeeps were numbering up to 4 and the patrol vehicles and the press crew and everything, it was a full convoy. It is not possible pé kí wọ́n wá sí inú mọ́tò kí press lọ kí gbogbo àwọn ọlọ́pàá tó tó yẹn and like 3-4 SUV jeeps. So I am very sure she was in the convoy that day. Torí ìgbà tí accident yẹn ṣẹlẹ̀ tó rí pé mọ́tò kan wà involved wọ́n tẹ brake wọ́n dúró ìgbà tó wọ́n rí pé press crew bus nìkan ló wà involved wọ́n tún gbéra wọ́n dúró mọ́ wa lọ. báyìí wọ́n pé ìyàwó gómìnà ni. àwọn ọlọ́pàá tó wà ní press crew bus yẹn àti the last truck tó fọ́lù wọn àwọn ló sọ pé convoy ìyàwó gómìnà ni. gbajúmọ̀dẹ̀ ránṣẹ́ tó mi pè mí àwọn náà confirm ẹ̀ pé it was a convoy but you have to make investigation from the police. ok ìyàwó gómìnà sọ pé àwọn ní convoy ni wọ́n bọ̀ wọ́n á bèèrè lọ́wọ́ ọlọ́pàá gbé òótọ́ ni kí ni ok. bẹ́ẹ̀ni sir. ṣé ẹ ti lọ sí gómìnà office. mo lọ sí governor's office mo report ní protocol office wọn from there mo lọ sí ọ̀dọ̀ state APC chairman from there mo tún wá lọ sí ọ̀dọ̀ SSA to governor on security matters from there mo tún lọ sí ọ́fíìsì deputy governor bí mo ṣe ń rìn kiri nìyẹn tí mo report ọ̀rọ̀ yẹn ó yẹ kó gbogbo wọn kàn ṣe mi sí bí go and do this go and meet this go and meet that and sign in one PA's office go and meet another PA meet the barrister in charge go and write another letter your letter is not well written we told you the particular thing to write bàbá ní kí n lọ máa guilty I wrote a letter pé bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ mo kà kọ lẹ́tà yẹn neutrally pé kì í tilẹ̀ fi wo nǹkan táwọn ń pè fẹ́ tí mo mú lẹ́tà lọ́wọ́ ní kì í ṣe nǹkan tí wọ́n ní kí n sọ nìyẹn pé I have to go and write it the way I was told pé I should plead guilty so that the government can consider me based on humanitarian grounds. So mo sọ pé ìgbà tí mi kì í ṣe wọ́n ṣe ní kí n ṣe ó jẹ́ pé wọ́n máa tì mí síbí tì mí sọ̀rọ̀ lọ bá ẹni bí lọ bá another person here lọ bá èèyàn bí even all the staff office the SSA to governor on security matters they can witness to all these things. Àwọn kan ló tún ṣàánú mi ńgbà yẹn some of them were pitching me to the extent that they were almost wanting to be giving me transport fare. But this man stop coming. Tọ́n bá fẹ́ ṣe nǹkan àwa la máa pè é but I felt I cannot keep silent. I kept on going. Bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ni mo máa ń lọ lọ́sẹ̀. I travel from Ibadan to Akure. Tọ́n bá tún ti rí mi báyìí wá bá mi mú iye ẹ̀ wọlé lọ bá SSA Alhaji Dojúmọ́. And upon all my efforts stories náà ni mo máa ń bá. So I decided when I got tired pé mi ní lọ mọ́ pé I will take up the matter against them. Ọ̀rọ̀ ìṣeré ní ẹ̀dá. But ìgbàlẹ̀ lọ bá ìyàwó deputy governor kí ni ìyàwó deputy governor wá sọ later gbàyẹ tó gbogbo nǹkan tó àpòyìn kí ló wá sọ. Ó ní wọ́n máa pe ìyàwó gómìnà pé wọ́n máa sọ̀rọ̀ yẹn fún pé nǹkan tó bá ti sọ wọ́n máa get back sí mi. So ìgbà tí wọ́n pe ìyàwó gómìnà ni ìyàwó gómìnà wa sọ pé òun máa lọ investigate ọ̀rọ̀ yẹn pé ká fún òun ní some hours to a day. And the next time she called back, she told the deputy governor's wife that she has made an investigation. The policeman and everyone involved said they are not the one duty. Pé wọ́n lọ tẹ̀mí nínú kí n sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Now, wọ́n ní àwọn kọ́ làwọn jẹ̀bi wọ́n ní wọ́n ló jẹ̀bi wọ́n dẹ̀ charge ẹ́ àwọn tó sọ pé wọ́n jẹ̀bi wọ́n dẹ̀ charge ẹ́ wọ́n fi ẹ̀rẹ̀ kí wọ́n máa lọ ń tiẹ̀ jẹ́jẹ́
wọ́n lọ pé ìwọ ló jẹ̀bi àbí wọ́n lọ pé àwọn ò jẹ̀bi àbí àwọn ò jẹ̀bi mọ́tò tí wọ́n náà dẹ̀ bàjẹ́ àbí ẹ máa gbọ́ ẹ̀yin ọmọ nàìjíríà rere o àwọn tó lọ pé àwọn ò jẹ̀bi yìí o wọ́n fi máa yí lẹ̀ àbí kó máa lọ wọ́n fi ẹ̀rẹ̀ kó máa lọ àbí wọ́n sọ pé. èmi gbọ́ wò pé tó bá jẹ́ òótọ́ ni mo jẹ̀bi tó bá jẹ̀bi I should not be moving on the streets of Ondo State. Ondo State wọ́n sì sí mọ́tò ẹ o látọjọ́ yẹn wọ́n sì sí mọ́tò ẹ o wọn ò ṣe mọ́tò yẹn. ẹ náà mo ní wọn tiẹ̀ sí sí mọ́tò ẹ pé wọ́n ló jẹ̀bi kó wá gbé nǹkan sí sí mọ́tò kó tiẹ̀ kó tiẹ̀ yẹ sí kọ́ọ̀dù kó tiẹ̀ sí kankan wọ́n ní kó máa lọ́ndẹ̀ wọ́n kàn ní kó wá gbé mọ́tò God of mercy ṣẹ́rí ẹ̀yin ẹ má kú omi ẹ má kú omi ẹ ṣáà tó ń bá ní kọ́yìn màálù pé nípa ẹ ṣáà gba ago yín ẹ jẹ́ ká kó lójú mẹ́kàn mo dùn kó pè wọlé ẹ jẹ́ kí kó torí inú fóònù ẹ̀yẹ kan náà là ń lò àfihàn pé àfihàn ìṣẹ́mọ̀ láfihàn dáfihàn yín òdi irú ẹ̀ náà àwọn ọmọ nàìjíríà rẹ̀ máa pè sí o máa pè yín padà ń sìn máa pè yín padà má ní ìdàdí pè yín padà ẹ̀yin ẹ máa watch program yìí lọ́hùn ẹ̀ bá pè yín padà ẹ lè mọ̀ ṣẹ́gbọ́n ẹ ṣáà ń wo bí dẹ́wà lọ́hùn ẹ̀ ń wo àbí. mo ń wò sá. Okay now ẹ̀yin ọmọ nàìjíríà rere ìṣẹ́dí òun lè ti gbọ́ yẹn because àwọn brother wa ọláyúnìyìnì wọ́n béèrè question kan it's very very important question òun náà béèrè òun lè ní arákùnrin ti dáhùn yẹn because it's very very important jẹ́ pé arákùnrin tó sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́kàn yẹn kí n pè padà tó mo tó pé máa pè wọn padà mo dọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu ní kí wọ́n ti pé yẹn dọ̀rọ̀ mọ́ yẹn lẹ́nu ẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́wọ́ tó máa pè wọn padà òun lè ti gbọ́ yẹn òun lè ti gbọ́ yẹn ṣẹ́rí because wọ́n ní agbọ́tọ̀ nǹkan dájọ́ àgbọ̀sìkà á ti pé ìyàwó gómìnà lórí ètò ìrí kan wá síbí kan wá dá wa lóhùn tí àti gbọ́ nǹkan pa wọn láti gbọ́ lẹ́nu wọn láti gbà yẹn now àti fún wọn ní benefit of doubt ń sìn àti pé wọn lẹ́ẹ̀kan sí ìyàwó gómìnà Ondo State Mrs. Betty Akeredolu I'm inviting to David Hamilton voice okay akùnrin ti busy okay no problem ó jẹ́ pé akùnrin ti busy so I'm inviting you here ẹni àwọn kan fẹjọ́ kan sùn yín wọ́n ní pé ẹjọ́ yín pọ̀ ń bí náà in case ẹjọ́ yín tẹ̀ pọ̀ ń bí náà tí wọ́n sọ nǹkan pa yín àdẹ̀fẹ́ ká wá dáhùn sí mọ̀ pé ẹ ti rí gbogbo fíìmù tá a ti ń ṣe nípa yín ẹ̀dẹ̀ ti gbọ́ so àfẹ́kẹ́ wa fún gbogbo ọmọ nàìjíríà rere kẹwàá dáhùn lóhùn bóyá náà pa ọmọ yín ló kẹ fúnra yín kẹwàá fúnra yín kẹwàá dáhùn sí ètò kẹpẹ wọlé sí ilé ìbátẹ lè wá tẹfẹ ká fídíò yín ẹ lè pè sórí ètò yìí wọ́n kẹpẹ mí tó wàá lè sọ ẹ̀ẹ́dẹ̀ sọ pé kí o nǹkan tó máa tẹ bá pè mí màá sọ pé kì í ṣe kí n rìkọ́ọ̀dù yín màá bèè lọ yín bó màá lè play fún dẹ́pẹ́ ẹ̀fẹ́ wá live lórí ètò yìí màá bèè lọ yín pé ṣé kí n rìkọ́ọ̀dù yín tó sàtẹ́ bá pé ẹ̀fẹ́ wá live lórí ètò yìí bọ́ mi ní rìkọ́ọ̀dù yín láì jẹ́ kó mo sọ fún yín bọ́ mi ò ń rìkọ́ọ̀dù yàn màá bèè lọ yín pé ṣé excellence náà ń pè yín ni excellence náà ń pè òun náà ń pè wọn náà ìjẹ́wọ́ yàn ní excellence màá pè pé kíá ṣé excellence ká rìkọ́ọ̀dù yín kó a gbọ́dọ̀ lọ play lórí ètò wa o màá bèè lọ yín dáwọ́dọ̀ pé wá ti gbà màá play àbí kẹ̀kẹ́ pè sórí ètò yìí tẹ́bá wà lórí ètò yìí ẹ lè pè sórí ètò yìí tẹ́bá ń gbọ́ wa I'm sure pé ẹ̀ ń gbọ́ wa mi tẹ́ wa ẹ lè pè sórí ètò yìí kí gbogbo ọmọ nàìjíríà rẹ kàn gbọ́ nǹkan tẹ̀ sọ so they will be able to make up their mind and how they mọ ọba ṣe máa jẹ because èmi bìlì pé tó bá yẹ pé arákùnrin rẹ̀ jẹ́ èlò ló fẹ́ tèkì tó bá èlò ló fẹ́ tèkì yín for goodness sake ní position tẹ́wọ́ lọ́rùn fi yín sí kí ló fẹ́ tèkì yín àti tún mọ́tò arákùnrin yìí ṣe máa fi fọ́tò yẹn lélo mọ́tò yìí máa fi mọ́tò yẹn hàn yín sí o máa fi hàn yín sí o ẹ̀yin ọmọ nàìjíríà rere máa fi mọ́tò yẹn máa fi hàn yín sí because àwa ẹlòmíì à níbẹ̀rù ọlọ́run because I don't. Ukraine +38095768366. Ukraine, mo fẹ́ fi fọ́tò kan everyone I'll call you back in a minute I'll call you back. Mo fẹ́ fi fọ́tò. Don't worry. This is the car. Car yẹn ni ṣe mọ́tò yẹn ni yẹn. Kí ló fẹ́ tèkì mọ́tò ẹ̀dá kẹtẹ̀rẹ̀ mọ́tò èlò fẹ́ tèkì àdàrú mọ́tò kẹtẹ̀rẹ̀ pé gbà máa lọ má bínú. Èlò fẹ́ tèkì ló fẹ́ tún mọ́tò yìí ṣe. Níbo yàn tí olúwa fi yín sí. Bóyá tí olúwa fi yín sí ló fẹ́ pé agbára tó kàn gun àwọn ọ̀nà tó ń gùn wá nílùú Nàìjíríà. Agbára ẹ̀ṣẹ̀rẹ̀ kí ló fẹ́ tèkì ẹ̀ṣẹ̀rẹ̀ ọ̀rẹ́ kí ló fẹ́ tèkì èlò ní gbogbo mọ́tò fúnra ẹ̀ lára èlò ní gbogbo mọ́tò yẹn fúnra ẹ̀ lára níbi òṣìṣẹ́ tó lówà tó fi ń sí ṣe ti lo ẹ̀yin ọmọ nàìjíríà rere ṣẹ́rí o tẹ́ bá wo mọ́tò yìí
Teba, for this angle here, I'll show you the angle now. When you look at it from the angle here, get the total Edmonton 40 to 1. Edmonton 40 to 1, get Teba from that angle. Like the tea, Dajora, Tea your mambo pie. Tombo educate and Tombo pie, educate, but on Bamoto Lati, Benny Sherbe. Teba will be a memo, be angle, angle the ever to key, only. Ṣé rí pé wọ́n gbá mọ́tò láti ẹ̀gbẹ́ ni ṣé dé bẹ́ẹ̀ tẹ́pọ̀ òun ló lọ kọlù wọn ẹ̀rí níwájú gbogbo wájú mọ́tò gbogbo wájú ẹ̀ ó máa tẹ̀ wọlé ni so agbára tí àwọn ọmọ ẹ̀dá tá a kàn ń lò tá a ń lo agbára lọ́ọ̀yà bọ̀tẹ́ agbágbéṣẹ́rí tábàkàn gbà fẹ́ kí rúkèsì báyìí bá tẹ̀ máa gba lọ́ọ̀yà ayé fẹ́ kí gbogbo ọmọ ìyá àkọ́kọ́ rí ká mọ irú àwọn èèyàn tó ń lídìí wa tó ń rọ́gọ́ bá wa ní nàìjíríà tá kí bá tẹ̀ máa gba lọ́ọ̀yà a gbọ́dọ̀ yẹ ká máa fojú àwọn èèyàn hàn pé ṣé irú àwọn báyìí la yàn sípò ṣé àwọn tá a yàn sípò tó ń gọ́ bá wa lélẹ̀ nílùú nàìjíríà we are no I don't know her before kò ṣẹ̀ mí kò rò mí kò sí nǹkan tó ṣe fún mi mi ò mọ̀ rí ẹ̀ tàbí mi ò rí sójú rí bóyá ojú ẹ̀ pupa ni o mi ò rí sójú rí but ìwà tó ń hù làwa ń sọ̀rọ̀ lórí ìsìn ọkọ ẹ ó jẹ́ nǹkan tí mo máa láìka ọkùnrin yìí tẹ́lẹ̀ o mo kàn dé ẹni tó gbé ìyàrá sọ̀rọ̀ nìyàtọ̀ pẹ̀lú ìrìn fún ẹ mo gbá ti bọ̀bọ̀ yẹn bàjẹ́ ọ̀ǹtí kí mo tó rí i pé ọjọ́ tí ọkọ ẹ display ẹ̀rú bà ń pé mo ṣe láìka ọkùnrin tó display báyìí ní palace Abodi ẹ̀rú bà mí lọ́jọ́ yẹn pé sọ arákùnrin yìí gbóye fáyìn tó yìí wíwá ẹ ṣe eléyìí ẹ̀rú bà mí lọ́jọ́ yẹn wọ́n ti gbà yẹn mo tó pé kí n máa ojú gọ́ ní ìwà ojú gọ́ lè wà mo gba tí ọkọ tí kò di gómìnà I just like the man kí ẹ pé kàn like ọ̀nà kàn ṣáà gba tiẹ̀ ṣá physical appearance mo like very handsome man with the teddy bear you know àmúdí ẹ pé bọ́bọ́ kan padà wá pa ẹ ọlá yín welcome back on board. Yeah, mo ti rí mọ́tò yẹn. Yes. But Nigeria, there's nothing you can do with the government. Lọ́yà wo lè fẹ́ lọ gbà? Kò sí nǹkan tí lọ́yà fẹ́ ṣe. Nǹkan tí mo kàn lè rí, nǹkan tá a lè ṣe ní pé mọ̀ pé Nàìjíríà kò ń sí insurance. So bọ̀bọ̀ yẹn lè máa ní insurance ní time tí incident yẹn ṣẹlẹ̀. So bọ̀ nǹkan tí mo lè ṣe ni pé ẹni ẹsẹ̀ bá lè send mi ní picture mọ́tò yẹn. Because mo léyàn tí mo lè forward nǹkan tẹ̀ sí ìsìn tí mo lè forward ẹ̀ sí wọn. Tí aware about it tomorrow, which I can actually get back to you on this tomorrow. So because I'm not 100% sure or agree with what this guy is saying, so I'll conclude the woman is wrong or right. But if you send me the picture of this car, I will appreciate. This time tomorrow, I will send it to you right now, but I will appreciate if the governor wife can come because I will definitely get back to you. if the governor can come and come and explain gbogbo ọ̀nà tí application náà fi kò sí nǹkan tó tẹ gómìnà their woman be like us kò sí nǹkan tó tẹ ìyàwó gómìnà àti pé wọlé pé ọjọ́ tí nǹkan wà lè mú ọba ìhó ọba first class ọba olúwo ọ̀tá sọ̀rọ̀ bàbá olúwo mbí olúwo calling that day ọ̀nà ẹ̀sìn náà ọdún pàtẹ́wọ́ fún ọlọ́jọ́ yẹn ni pé kábíyèsí o aláìlúwà wọn dáadé bá kábíyèsí mo rẹ̀ tí mo pàtẹ́wọ́ fún ọlọ́jọ́ yẹn ni if ìhó first class ọba mo sọ̀rọ̀ mo ń bí lọ́jọ́ yẹn mo ṣe ń bí lórí ètò lọ́jọ́ yẹn ọba olúwo ṣe pé wọn fẹ́ di ẹ́míà àwọn ọba yorùbá wo ni ẹ mo rẹ̀ sí bí lọ́jọ́ yẹn mo rẹ̀ bí lórí ètò yẹn di olúwo himself wọ́n dẹ̀ pè wọlé ọdídọ̀ first class ọba kò rò pé àwọn ọmọ òun àwọn ohun tí ò tó òun ló ń sọ̀rọ̀ òun nǹkan tó ń pè ní leader nìyẹn àdìgbà yẹn do mọ́tà kékeré ló lò ó lè ṣe ẹyọkan ẹ̀ mo fi respect fún ẹyọkan tó ṣe yẹn lọ́jọ́ yẹn ẹyọkan mo fi respect ẹ̀ so if the woman tó yẹ pé tó máa ń pè ìlú aráàlú àwọn ń sìn tó yẹ pé ìgbéraga yìí ó ní wọn kọ́ pè wọlé sórí ètò yìí kan so ní gbogbo ọmọ nàìjíríà rere àwọn tó vote fún wọn owó plasma mọ̀ tó ń vote fún wọn náà ló wà lórí ètò yìí àwọn tó ń gbọ́rọ̀ yìí káwọn náà pè wọlé kọ́ pè wọlé. tó o bá pè wọlé ìgbà yẹn lámọ́ bẹ̀ sí ìgbà bẹ̀ sí gbogbo ọmọ orí ètò ń jẹ́ tí o bá ti pè wọlé ìgbéraga yẹn gan àwa náà wá sọ pé àwa náà àtẹ̀bàsí bá àti ẹ̀rí kan àwa náà àtẹ̀bàsí wọn lọ́rùn ṣé aláṣẹ fún làwọn aláìfún làwọn àwọn náà sọ pé olúwa ti fàájì pòsíṣàn kọ́tẹ́ pé wọ́n pé bẹ́ẹ̀ náà fẹ́ fìyà jára lóni àwọn náà sọ pé ẹ lè fìyà jára lókè lọ gbé àwọn náà àtẹ̀bà sí wọn lọ́rùn so they are nobody lọ́dọ̀ àwọn aráàlú àwọn aláyàn wọn síbẹ̀
so wọn ò lè wá sọ pé àwọn jẹ́ agbára kan but you are a governor's wife or you are a governor tó bá dẹrẹ ilẹ̀ fún aráàlú that means you are know what to be there agbọ́dọ̀ máa káwọn náà máa bí aráàlú ìbáṣe ṣe nílùú yìí tàwa pé nǹkan ti máa jáde nílùú yìí ni pé máa jáde wọn máa àtẹ̀sí aráàlú káwọn náà ti afẹ́ tó ṣe yẹn pé anybody wá fẹ́ gọ́fà bóyá òdu àti tàfẹ́ ṣe náà ni o àbí state àbí nàìjíríà ni ó gbọ́dọ̀ dẹrẹ ilẹ̀ faraàlú kí pé wọ́kọ́ ló yan rẹ̀ síbẹ̀ wọ́n yan síbẹ̀ ni ẹ ṣe God bless you man sir you know màá sẹ́ni sí ẹ má ṣe tán sí. As I said before, with everything this guy saying, we cannot blame the. I will send it to you. I will send it to you. Àti blame wọn sí agbọ́n ni àti gbà àti blame wọn ẹ káwọn náà wá kàn clear àwọn ṣe God bless you my brother God bless you yeah, thank you. Ukraine. Hello, Mr. My friend from Ukraine. How are you, sir? Welcome on board. Welcome on board. Hello. Welcome on board. Ẹ kú iṣẹ́. God bless you. Ṣé rí orúkọ tèmi ní Valentine Ojo. Bàbá lákọ̀ọ́kọ́ náà mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ tí unblock bódà pé unblock mi ẹ tún block mi padà. Ṣé ọmọ ọ̀gá o yẹ́n lọ́ọ́ fún block àwọn bóyá ti ṣẹ̀mí níbì kan yàrá pé mi ò pẹ́ block yẹn. No, lẹ́yìn ìgbà tí a ti settle ó dà pé mo log out lórí Facebook mo wá log back in so gbogbo àwọn settings. èmi block yẹn lọ́dọ̀ bí mo go èmi àpò èmi. bọ̀ máa mẹ́sẹ̀gì yín later ṣá mo mọ̀ pé tí bá ti mẹ́sẹ̀gì yẹn máa dá mi mọ̀. ok now message mi tó bá message mi ẹ màá pè ẹ màá dún pé kó on friend mi kó wá fún mi padà màá wá fífẹ fún ẹ. ok next thing tí mo fẹ́ sọ gangan ni pé ìdí tí mo ṣe pè wọlé ni pé ṣe rí nǹkan tẹ́ ń ṣe yìí mo appreciate ẹ. God bless you. kí nìdí. ní ìjẹta just 3 days ago ṣebí yorùbá ṣò ní ṣò yín ṣé mo lè sọ yorùbá dáadáa. yorùbá ni ìdílé mi sọ yorùbá mi. níjẹta yìí iná pè mí láti ilé pé àwọn kan wọ́n kóra wọn wá sí ilé ọ̀dọ̀ wa ní nàìjíríà ìyẹn family house wa tó wá ń na àwọn tó ń gbé bẹ̀. ìgbà tó ṣáà máa sọ̀rọ̀ yẹn lọ sọ̀rọ̀ bọ̀ I realize pé ẹ̀gbọ́n àkọ́bí àwọn tó wá yẹn immigration officer ni ọ̀gá àwọn immigration ní ẹ máa gbọ́ second one registrar Ekiti State University registrar ni bọ̀bọ̀ yẹn then wọ́n ṣàkóra wọn wá ṣá pẹ̀lú tout tó wá na àwọn tó ń gbé bẹ̀ yẹn ṣe léṣe so tí registrar lásán bá ń ṣe bẹ́ẹ̀ yẹn sí ọmọ ará ìlú torí pé ó believe pé kò sí nǹkan tó fẹ́ fi ń ṣe pé whatever tó ń bá ṣe àṣegbé ni àwọn ọlọ́pàá dé àwọn tó ń gbé bẹ̀ pé àwọn ọlọ́pàá báwọn ọlọ́pàá ṣe dé tán rí bọ̀bọ̀ yẹn báyìí ṣe náà ń sàlùtù ẹ̀ láwọn tó wá nàyàn. now ṣé kí la fẹ́ sọ nípa ìyàwó gọ́vnà for that matter but ṣé rí àwọn kan tẹ́ ń ṣe yìí gangan ló máa expose wọn. we have to expose them àwọn ọ̀dọ́ máa expose wọn. gbogbo àwọn pé ẹnìkan pè wọlé tó ní pé ṣán ti ṣe báyìí ṣán ti ṣe yẹn ṣán ti ṣe igbá ṣán ti ṣàwo mọye ìrìn tí bọ̀bọ̀ yẹn ti máa rìn ní government house ni. ó ti rìnrìn ó ti sun ọmọ lọ́mọ kó tó wá bá mi adọ́dún kejì. ẹ̀yin wá sórí ẹ̀ wá sọ pé ṣé wọ́n ti ṣe ó dà mo kwẹ́yìn náà béèrè kwẹ́yìn náà no is a very good one kwẹ́yìn tí wọ́n kọ́ béèrè yẹn. so I appreciate what you're doing tí ìyàwó gọ́vnà ọ̀bá lè wá sórí show yìí kó wá sọ fún wa bí ó ṣe fi mọ́tò bí ò tiẹ̀ sí ń bẹ́ẹ̀ nígbà tó ṣẹlẹ̀ it's not an excuse. ẹni tí wọ́n gbá mọ́tò ẹ̀ mọ̀ ó rí kán kọ sára mọ́tò yẹn Ekiti State ó possible kó ti rí orúkọ ìyàwó gómìnà lára mọ́tò kì í ṣe dán máa yẹn ó kàwé náà máa tí mo rí lórí show yín sìn ó kàwé náà ṣé kò wá ní dá gbé governors ìyàwó mọ́tò ìyàwó. no gómìnà ìyàwó gómìnà ti sọ pé òun ó dẹ̀wọ́ ìyàwó lóun wà wí gómìnà ìgbà ó gbà ìyàwó ti wà pé àwọn ni ìyàwó náà tó bá wọn ni. kí la wá ń sọ ń bí àṣẹfẹ́ wa máa fi yàrá bá ṣe máa ń fẹ́ cover up àwọn people yìí nìyẹn we need to stop doing it tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ let us call them out bó ṣe yẹ kó rí nìyẹn. ọlọ́run ti gbá wá sí gbogbo ọlọ́run ti gbé wá sí gbogbo position pé a máa expose àwọn all those people àwọn leaders àti nàìjíríà tí ó bá ti da àwọn bẹ̀rẹ̀ expose wọn ni ọlọ́run ló gbé wá síbí tí wọ́n tó fẹ́ gbọ́dọ̀ wọn gbọ́dọ̀ by force. mo appreciate it because ẹlòmíì ó máa gbowó ṣe ló máa sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. kí ni ẹ fẹ́ bribe mi ṣe wáyé. you need to go and approach the court
kìnnìkan kọ́ọ̀tì wo gan àwọn á manipulate ẹ̀ bẹ́ẹ̀ kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ ní nàìjíríà yẹn tẹ́ bá lọ police station náà bó jẹ́ ilẹ̀ gbẹ́jọ́ lọ sí police station tẹ́ bá ti rẹ́ni tẹ́ ń bá jà báyìí pé ó lówó lọ́wọ́ òun ló máa jàre kò sí ni òun ló máa jàre straight torí ó máa fáwọn ọlọ́pàá lówó ni straight. ẹ mọ̀ àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀ kò dìgbà téèyàn di gómìnà ṣe rí gómìnà gan-an ó dà pé gómìnà gan-an ó lu agbára tó àwọn tó wà lábẹ́ àwọn tó wà lábẹ́ gan-an lu agbára jùlọ kọmíṣánná ni ṣèbí rẹ́gísírà lélẹ̀ ní Èkìtì State University ó lọ na àwọn èèyàn ṣe léṣe níṣẹ́ táwọn èèyàn bleed tó káwọn táwọ̀tù lọ. ẹ má bínú mo ti ní màá jẹ́ kẹ́ ẹ mọ̀ gan. ẹ má bínú. mo ti ní picture sórí WhatsApp ní gbogbo àwọn picture àwọn tó ń lọ bẹ̀ tó ń lọ nàyàn. lórí plọ́ọ̀tì méjì. jẹ́ ká mọ̀ wọ́n kábẹ̀ ẹ gbọ́ kó wá people court ká bí wọ́n ti people court ń bì ẹ mọ̀ gbọ́n wá máa expose wọn pátápátá. gbogbo wọn la máa kó wá sórí mi. gbogbo wọn pátápátá ẹ mọ̀ ká máa expose wọn kó wọn wá. tọ́ bá lè wá dáhùn sí béèrè. ẹ ti bá ti ṣẹ̀yìn ẹ mọ̀ gbọ́n wá this people's court. Olúwo wá sórí show Olúwo a whole first class ọba. first class ọba wa ó pè wọlé adèkílẹ̀ àwọn. ṣé torí pọ́n ti ní pé àwọn ọlọ́ba wà lábẹ́. ṣé lọ́jọ́ yẹn my brother ọjọ́ tí Olúwo pè torí show yìí ẹ̀mọ̀ bọ́jọ́ yẹn àjọ oníṣègùn fún ilẹ̀ máa yẹn lórí immediately lọ́jọ́ yẹn ni pé if it's first class ọba ọ̀rọ̀ tí mo ti sọ kò yẹ kí kábíyèsí lè wá sórí ètò yìí bọ́ nínú bí mi wọ́n ló yẹ pé mo gbọ́ pé mo á tún wá play awíkóńkó ẹ̀ jáde dáìmì yẹn awíkóńkó mọ́kọ́ gbọ́ mo yìnbọn kí n awíkóńkó yẹn báyìí mo á play awíkóńkó yẹn orí mi wá gbóná mi wá farabalẹ̀ òun náà lọ pé mo ní yára láti gbọ́rọ̀ lọ́wọ́ láti fèsì ojú ẹ̀ mo ní ti bí mi gbọ́ pé pààní kábíyèsí máa tó pé òun fẹ́ di ẹ́míà pé ṣé kábíyèsí mọ̀ pé ọba náà jẹ́ nílẹ̀ Yorùbá ni mo bínú gan mo sọ̀rọ̀ lẹ̀ pé àwọn náà ń gbọ́jọba nípa bínú kò yẹ kí kábíyèsí yẹn lè wá sórí ètò lọ́jọ́ yẹn kò yẹ kó lè wá torí gbogbo nǹkan tí mo sọ gbọ́ ẹ̀ ló ń gbọ́ pátápátá ìgbà tí wọ́n pè wọlé ni kábíyèsí pè wọlé láti ibi tán wà èèyàn kan dé pé ṣé ó yẹ pé Amẹ́ríkà London mo wà o mi ì dẹ̀ mọ́ kábíyèsí mo ní àmọ́ tó pé kí Ali who is the secretary media secretary wọn dáhùn kópò wọlé mo ní kí mo expect kí ní Ali lọ́wọ́ ni mo kàn gbọ́n mo ní òsì ó kàn rí nọ́mbà Nàìjíríà ni mo ní òsì wọn gbọ́ ọ̀rọ̀ tí mo sọ mí when you lower your device ọ̀rọ̀ tí mo sọ mí kí ni ó ẹ̀ kò sí mi létí ọ̀rọ̀ tí mo ń gbọ́ lábẹ́ yìí mo kàn bẹ̀rẹ̀ sọ mo ní lower your device wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ mo ní okay ó dẹ̀ lower your device mo ní òsì ó ní what's your question mo ní who are you on this kábíyèsí ṣé gbọ́dọ̀ kí kábíyèsí báyìí ní ìtẹ̀ Olúwo ṣé mo ní kábíyèsí o ṣé mo ní kábíyèsí o mo kọ́rọ̀ mi jẹ ni pé yes mo ní kábíyèsí o mo ní kábíyèsí yẹ ká kọ́ kí yín ná mo dẹ̀ fún wọn respect mo dẹ̀ fún wọn mo respect mine for that only a whole for start over calling to the show who am I kí ni mi lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí kí ni mi. mi ò tẹ̀ fẹ́ so gbogbo àwọn bíbí wọ̀nyí. mo ti fẹ́ sọ ọkọ lálẹ́ ìyàwó gómìnà ó ti fara Ondo náà ó ti dọmọ Ondo but at the end of the day ó ní láti calm down kò lè máa ṣe bẹ́ẹ̀ sáwọn èèyàn because irú ẹni tó kú ń jọ sí ìgbà tó kú tán ló ṣe ìran representative lọ exactly àtẹ́ni yẹn sì kìkì ló ṣe kò sí nǹkan kan tó ṣe ẹ̀mí lọ tán ó ṣe wá ń ṣe courtesy visit yẹn náà ló ń pa wá Nàìjíríà. ló ń pa wá o ló ń pa wá the number to ẹni ẹ̀kọ́ bèrè number the number to call is 074 48 WhatsApp a gbọ́dọ̀ call àwọn registrar yẹn out àti àwọn immigration yẹn. mo máa send ẹ sí. okay ẹ jẹ́ kí gbọ́dọ̀ gbẹ̀lú mi ẹ ṣe bye. okay. The number to call is 074 48 69 53 61. I repeat again 074 48 69 53 61. ẹ jẹ́ kó pélé kan sí kó lè yé yín 074 48 69 53 61. ẹ ṣe so hello ẹ káàbọ̀ sórí ètò yìí ẹ dẹ́wà lórí ètò. ẹ máa lọ sọ̀rọ̀. ta ló sọ̀rọ̀. John láti Poland ọmọ Ukraine. ok dáná pé ẹ̀yin kọ́ pé tán lẹ́ẹ̀kan ni. èmi ni mo pe bọ̀ àwọn alágbára ti pè síwájú mi jà bó ṣe wà ní. ẹ mọ̀ John kan ló sọ̀rọ̀ bọ̀tà tó tán mo gbé John ló sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan ni mo gbé John tó sọ̀rọ̀ tán ti ni. àmì mo miss ẹ ma ok John ma sọ̀rọ̀ ẹ lọ thank you. Yes sir nǹkan tí fẹ́ sọ àfọ̀sùn nǹkan tí fẹ́ sọ the last caller ó ti sọ so
I will move to another section. Màá wá gbé yín padà sí nǹkan tá a sọ lánàá tá a conclude lánàá. make a brief ká lómi alẹ́ kálífẹ́ lómi ra tútù mi ẹ má fi tútù mi ẹ má fi sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú mo fẹ́ gba as many as wíwá àwọn èèyàn tún pè wọ́n ní ìmú fún yín 2 minutes pé ẹ má bínú 2 minutes. Ok, kò sí wàhálà nǹkan tí fẹ́ sáré fàyọ ni pé kò sí nǹkan tí ẹ lè ṣe tẹ́lẹ̀ pé nígbà kan wá anybody máa wá sínú ètò kò sí until the youth in that state step out until those youth step out this when this woman will realize that no I need to change my game I need to step down but ẹ̀yin wà ní London sí èmi wà níbi àwọn kan wà níbi kan à ń sọ̀rọ̀ à ń pariwo ọkọ̀ wọn wà ọ̀ ń wò yín bẹ́ẹ̀ ṣe wà yìí wọ́n ń jókòó wọ́n ń wo program yìí and that concourse pé èmi báwọn ṣe máa pè máa yìí. àwọn àgbàsà. So the same thing tí Buhari náà ṣe so nǹkan tí ọ̀gá wọn bá ti ṣe àwọn náà máa ṣe the same thing tí Tinubu náà ṣe. That guy is so rude to people. Ó believe pé wọn ò ní láti answer question anybody until tó bá feel like láti sọ̀rọ̀ the same the Akeredolu whether wife or no wife is the same. The main power here are the youths. Ẹ̀yin sì ẹ ti ṣe tí yín débi gbì lọ́sẹ̀ wáyé ẹ̀yìn tún ń ṣe ẹ̀yìn tún ń mo ò tí ẹ̀ expect pé kẹ́ wá sórí ètò lẹ́nu yìí ẹ tún wá sórí ètò. Where are the youths? Àwọn tó lè change the game yẹn mo ti sọ fún yín until those youths step out in Ukraine that's where the thing change. That's all nǹkan tí wọ́n sọ fún yín yẹn. Thank you my brother God bless you. The last call I will make and the very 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 important contribution because we are the youth. Àwọn àgbàlagbà là ń ṣe wàhálà tá à ń ṣe gbẹ àwọn youth wa ń gbóná wà ìwọ tí mo ṣe ti gba wá youth kan kẹ ẹni ò jáde kẹ ní ẹkọ ìdí platform kan kábẹ̀sí ká máa ṣe ayín á promote yín ṣe bá jáde tẹ̀ ṣe nǹkan tá à ń ṣe èmi á ṣe ayín máa promote yín máa fi ayín tó kí mi ẹ náà ẹ fi ẹ̀fà àgbà arúgbó nìkan hello welcome on board welcome ẹ má bínú kan ẹ dúró hold on ẹni tó pè ẹni tó ok now ẹ má sọ̀rọ̀ yín hello. mo já sínú program yìí lónìí tí ìrì tẹ sọ̀rọ̀ pa ọ̀rọ̀ òmìnira wa ò tí ì sọ kẹ́ jẹ́rí ẹ má bínú jẹ́rí ọ̀rọ̀ òmìnira tẹ̀ ń sọ yẹn wọ́n kọ́ mọ́ jẹ́rí nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ gangan lélẹ́yìí ṣé ń gbọ́rọ̀ mi òmìnira yín gangan ló gba gbogbo àyè tó yẹ kí láyè ṣe nǹkan lórí david mi mọ́ òmìnira yín gangan tí mo gba òmìnira yín náà lè yẹ kí láyè mọ́ so mo dẹ̀ pé mo sọ́lá mo ní Oòduà republic ó jẹ́ kí n lose focus lórí nǹkan tí mo ṣe lórí nǹkan tí mo ṣe ń bì tẹ́lẹ̀ gbọ́dọ̀ máa merge together mo fẹ́ merge máa sọ àti Oòduà o àti ilé ìta ń ṣe o ṣẹ̀mbọ́ agbọ́dọ̀ máa méjì mi fẹ́ fi kan lè fún kan ṣẹ́ gbọ́dọ̀ mi. mo ti lọ kí lẹ́yìn sà. ṣé justice nílẹ̀ Yorùbá. Yorùbá àti gbogbo Nàìjíríà sí o then Nàìjíríà sí gbogbo ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí jẹ́ ìgbọ́ everything but now I want to go back to my old kini gbogbo àwọn fans mi tó wà níbẹ̀ gbogbo lórí pé òmìnira nìkan mọ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ inú wọn ò dùn pé àwọn kan tó máa gbọ́ nǹkan mi ìṣẹ́ mọ̀ orúkọ yẹn gbogbo fans mi ìṣẹ́ mọ̀ mo dẹ̀ gbogbo àwọn follower mi gbọ́ ẹ̀bọ̀ tó ojú mi òmìnira nìkan mo ṣe sọ̀rọ̀ òmìnira náà agbọ̀n àdúgbò sọ̀rọ̀ nǹkan mi ìlú wọn nǹkan báyìí ti ọmọ kéésì wà lọ́wọ́ mi lẹ́gbẹ̀ẹ́ lọ́jọ́ kí n máa treat tí mo ti ráyè treat irú kéésì tí mo treat yín sí ó yẹ kí n treat láti lọ́dún lóṣù gbèsè gbọ́dọ̀ kí n treat ẹ̀ mo treat ẹ̀ ó ti ń pẹ́ jù ṣe mọ́ gan ẹ̀. ẹjọ nítorí Ọlọ́run ràn yín lọ́wọ́ ọsẹ ìdíwọ Ọlọ́run ràn yín lọ́wọ́ ẹ dákun ẹ má jọ rẹ yín ẹdíwọ ẹ má jọ sùn yín. kò lè sún a máa gbòmìnira ẹ má wọlé a máa gbòmìnira mi ò lè fi òmìnira yẹn lẹ̀ láéláé nǹkan tá sáìn fún ni kò ṣeé filẹ̀ mi ò lè bá dédé lójú ọ̀nà kí wọ́n sá filẹ̀ mi ò jọ. ṣùgbọ́n wọn mo dá sí program kan lónìí mo ní ọlọ́mọ bọ́bá jẹ́ pé tó lógun ni ọlọ́mọ lágbájú ànijagun ẹ má wọlé ẹ jẹ́ ká aláìlú mi gbogbo lé o ṣe my brother God bless you ẹ ṣe gan kan mo understand àwọn èèyàn ẹ má bínú ẹ̀yin tèmi Oòduà republic gbogbo yín ẹ má bínú mi ò kúrò lórí Oòduà mo wà lórí ẹ ẹ pé ojoojúmọ́ máa ń sọ̀rọ̀ Oòduà ọdún mo ti sọ̀rọ̀ nípa nǹkan mi Oòduà mo ń sọ láti gbọ́jọ́ for the past 2 months now Oòduà nǹkan mo ń sọ mi ò treat any case mi àwọn case ti wà lọ́wọ́ mi ó yẹ kí n bẹ̀rẹ̀ sí treat lágbóyè bọ́ mi ò treat ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi ẹ̀yin tèmi ní Oòduà mo fi rí Oòduà mo fi bẹ̀ yín
àmàṣepọ̀ náà ni ẹdídé ẹ̀kan kì ẹ̀kún dé kọ́síbílẹ̀ kan pé bóyá mo ti ẹ̀fọ́ position ni o pé difficult àti